chop breakfast. Last. Now everybody go chop breakfast. Okay, well, lẹ́ẹ̀kan sí pé a kó bójú ọjọ́ ṣe rí níbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Mo kí ọmọdé, kí àgbàlagbà, kí wa káàkiri pé good morning and welcome once again to our live transmission. I hope everyone is doing very well. As we say all the time, the only way out is just one way out, and that is the Yoruba Nation. Good morning, 3:20, Koikimedia Live. As we say, Shedada ni mo bá gbogbo yín lẹ́ẹ̀kan sí. Our late night conversation starts now. A very, very good morning once again, Koikimedia fans, Yoruba Nation, under the leadership of Professor Adebanji Aketoye, the leader of the Yoruba Self-Determination Group, Chief Banji Ayeloge, the deputy chair for the YSDM. Good morning, and let us discuss about the Scotland second referendum that might come up or might not come up. Let us talk about the Wizkid concert in London over the weekend, as the ticket price are going for almost £100. Ọmọ Yorùbá mélòó ló lè afford it is the question. Ṣé wọn náà lè afford it? Ṣé wọn náà ń bọ̀ ní London? Àbọ̀nì lè make it. What is the way out? 3:20 a.m. Yoruba Nation conversation continue. As we say, we all have a role to play. I am playing mine, and I hope you will play yours, so that kò sẹ́ni tó máa béèrè àwọn ní question pé kí ló dé tí ìwọ play tọ̀dọ̀ tiẹ̀, tẹlòmíì ló ń confirm bí ó ń play tiẹ̀. As I am playing my role, I expect everyone to play their role as much as I am doing mine as well. A very, very good morning once again to those of you that have joined us live. Life is life. If it's not life, it's not life. If it's life, it is life. Life transmission. Good morning once again, everyone. Yoruba Nation is the solution to our problems. Yoruba Nation is the answer to our problems. And Yoruba Nation is the only way out from a Yoruba láti ní àṣeyọrí. If we refuse to accept that, that means we will all remain in danger. And if you're in danger, you are in problem. Mo kí wa fún àwa tí a jẹ́ Mùsùlùmí pé a kú ọlá Jímọ̀ níbikíbi tá bá wà. As I always say, playing this role is natural. You can play yours, I can play mine, and we can all continue to educate and enlighten more people
We need more people to be part of this movement, most especially those that still believe in Nigeria. Nigeria has expired and it is not going to work. But many Nigerians do not want to accept that yet. And that is why most of them are fighting to save Nigeria. The vehicle of Nigeria has drained, but many Nigerians do not want to accept that. But our tati accepted, we will tell you that it is gone. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí ìyá tó bí mi lọ́mọ, bẹ́ẹ̀ ni mo kí the family that are also standing with us in this journey. In Yamaje, 28th day of July 2023 at exactly 3:25 a.m. níbi tá a ti tún fi gbé ọ̀rọ̀ yẹ̀ wò. Mo pẹ́ tẹ́ wà nínú ilẹ̀ Yorùbá. I hope pé iná ń dọ́dọ̀ yín ní wákàtí. And I hope as many of you have security on the ground. Security is very, very important. Without security, you cannot have a big concert like the one Wizkid marched in London just Saturday, July 29. That is a business for the British economy because each of these events to Banshell in London, it generates a lot of revenue for the British government, which is good for the economy anyway. So, and they will always encourage such. So when people that are not living with us, and we are telling them that the British loves us, but whether genuinely or not, the British would not want the destabilization of Nigeria at this particular time. It does not favor them. So the last thing a British government will want is to see that Nigeria goes into disintegration. Torí pé ibẹ̀ làwọn tí ń jẹ. Wọ́n dẹ̀ ń jẹ ní oríṣiríṣi ọ̀nà, depending on the sector. So the music sector as well is part of how the British makes their money from Nigeria. Many of you might not know that, but it is my job to tell you that, because many of you do not know the reason why we are saying we want to opt out of Nigeria. Part of why we want to opt out of Nigeria is the cause. Moki, my sister, Tonya Loye, Akudaji, Moki, Wubu, different organizations that are working to make sure that our people at home are aware of the reason why I feel Yoruba Nation. I'll tell you the reason again this morning. But the topic for discussion, Yoruba Nation. Yesterday, the news about the Scotland asking for the second referendum. Money Tebanwa international and global news.
orí Koikimedia nìkan lẹ ti máa gbọ́ dáadáa, which is the reason why I say stay with this platform so that you can know what is going on when it comes to the international and the foreign policy. Yesterday, there was a lot of discussion at the United Nations regarding Palestine. I will see if I can bring some of those conversation to us. Àwọn ìlú kọ̀ọ̀kan disagree with Israel for not giving the Palestinians the right to self-determination. So that was taking place yesterday at the United Nations. I'll tell you much about that as well. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà wait pẹ̀lú mi. Mo kí àwọn tí wọ́n máa padà wò later, because I know so many of you that don't watch it live always come back láti fi gbọ́ kí ni mo tún fi sọ. I always have a lot to say because the world is global. So that means every day there's a lot going on around the world. Some are linked with us, while some are not linked lórí ọ̀rọ̀ Yoruba Nation. But ọ̀pọ̀lọpọ̀ in tó ń lọ lágbàáyé, mo lè sọ fún yín pé ó wà link pẹ̀lú ọ̀rọ̀ Yoruba Nation. A máa sọ̀rọ̀ nípa in tó ń lọ nínú Nàìjíríà àti in tó ń lọ ní outside Nigeria. Ìyẹn lèmi máa fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé tá bá dákẹ́ tiwa tá ń retí àgbáyé kó wá solve problem wa, irọ́ là ń pa. Àgbáyé kankan ní solve problem wa. Àwa la gbọ́dọ̀ solve problem ara wa. Torí pé àwa nìkan ṣe, nǹkan kan ṣe àwọn àgbáyé tá ń béèrè pé a fẹ́ dá dúró. Àwọn ń ṣe business lọ ni, and they are finding every means káwọn ọmọ wọn lè survive. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tiwa náà pé wọ́n ń ṣe gbogbo ohun tí a lè fi survive, or wọ́n kàn fi wá play ludo, ìyẹn àwọn tó ń darí ìtọ̀dọ̀ tiwa ní ibi tá a pè sí Nigeria. So all these are questions that people ask all the time. Kí ló dé tẹ́ ṣe ń disturb pé fẹ́ dissolve ẹ̀fẹ́ Nigeria? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni Nigeria ṣe fún wa? And each time I hear people talk like that, I laugh. Torí pé wọn ò ní understanding tó ń pè Nigeria. Nigeria is a global, is a well needed economy for another economy. So every time you hear the word Nigeria, it's got to do with a lot of countries around the world. Lára náà ni ibi tí Wizkid máa ti play níjọ́ Saturday. It's a 62,000 capacity stadium ní Tottenham. Lágbára Ọlọ́run, èmi náà wà níbẹ̀. Mo ti promise gbogbo yín, màá gbé yín lọ sí ẹ̀yìn stadium yẹn and the surroundings, and let's see if Wizkid can make the full capacity. Mo ń check ticket. Èló ni ticket Wizkid concert yẹn. And I can tell you that the cheapest in Mori is £100. Now, to bá multiply £100, which is the cheapest ticket, to bá multiply it, lọ sí 62,000 capacity. Èló ló rò pé yẹn jẹ́ ní pound sterling? Ṣé yẹn fún revenue Lagos State ni, àbí revenue fún Kogi àbí Kwara, àbí revenue fún Ọ̀yọ́ State, Ogun State, Ondo State, àti gbogbo àwọn other state tó ń bẹ nílẹ̀ Yorùbá, Ekiti State. So that means pé business ni gbogbo àgbáyé ń ṣe.
pẹ̀lú Nàìjíríà, whether the artist, whether the government, whether the individuals, whether the group of people, as long as táwọn bá ti lè rí business ṣe, the rest, they are not bothered. So tí àwa bá wá ń jáde tá à ń sọ fẹ́yìn tẹ́ wà nílé pé situation táwa ń rí lójoojúmọ́ yìí kò add up. In tẹ́ máa ń sọ ni pé we are bitter people. We don't have a job. And that is why we are doing what we are doing. Whether we have a job or not, the reality still remains that ní wákàtí ní 3:34 a.m., I am still asking if there is an emergency in Yoruba land ní time yìí, who do you get in touch with? And how do you survive? Nobody has been able to answer that question. And these are my concerns for the future that is blink in Yoruba land. Ẹ ṣé gan bàbá wa ọmọ Dámiláre wọ́n ní total disintegration is the only way out. Mo kí Gani Oguns àtẹ̀yìn tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní méjì mẹ́ta. Gbogbo ìgbà tí bá wo àwọn tó wà nílé, wọ́n náà wọ́n play politics, and I laugh torí pé politics dem play yẹn is too late for a country like Nigeria. Mo kí ìjáyà, mo kí gbogbo ẹgbẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Nigeria ti ṣe wọ̀nba tó lè ṣe, and it is not working. The new government wants to make Nigeria work, but it is not going to work. It is too late. The unity that brings us together has folded up. Mo kí Mr. Lawale Salako, Ibi Park, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tí Elédùmarè ti ní kẹ́ darapọ̀. We are all over the world, and we are doing very well in our small capacity. But ìgbìyànjú wa seems to be set back nítorí pé Nigeria hold in tó jẹ́ ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí the indigenous people. Lára tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ìdájí òun ni àwọn ará Scotland, ìyẹn first minister wọn, Shako, good morning. Mo rí Scotland first minister. It was a breaking news yesterday. I too máa ṣe more details lé lórí, but for now, màá brief ẹ̀yin tí ẹ máa ń fẹ́ gbọ́ nípa Koiki, kí ni international news ń sọ lọ́wọ́lọ́wọ́ tó link mọ́ Yoruba Nation tá lè fi ṣe àpèjúwe. Màá ṣàlàyé fún yín ìyẹn ní àárọ̀ yìí. Èyí tí mo tún mú wá fún yín òun ni ó wà níwájú mi lórí screen mi níbí báyìí. Scotland will choose independent. Farabalẹ̀ kó gbọ́. Scotland will choose independent. Kí ló ń pè ní independent? Is the same thing táwa náà ń béèrè fún ní wákàtí. According to Oxford Dictionary, tá bá sọ pé independence, tá bá ní independence, tóyìnbó bá sọ pé independence, the fact or state of being independent. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà thinks that we have independent, but lótìtọ́ lódodo àìtí ní independent. Gbogbo independent tó sọ pé a ní is not working nítorí pé in tí a gbà lọ́wọ́ òyìnbó ní 1960 has been destroyed. So that literally makes Nigeria
as a country that is no longer independent. Regional government ni I agree nígbà táwọn bàbá wó lọ́wọ́ Azikiwe, Tafawa Balewa àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń béèrè fún pé ká gba ìyẹn independent ní 1960. Now, èyí tó yẹ kí wọ́n bí rẹ̀, èyí tó yẹ kémi bíra mi, òun ni pé ǹjẹ́ independent tí à ń sọ yìí, independence, ǹjẹ́ a ní independent? Bàbá wa Ọmọdámiláre ní a country that has no love, it will be hard to develop. Ìlú tó bá ti ní, tó bá ti sí ìfẹ́, ó máa le díẹ̀ láti lè jẹ́ kí ètò àti gbogbo ohun tí ó yẹ kó jẹ́ ẹ̀tọ́ ọmọ ènìyàn in tó mì nìyẹn. But many people in Nigeria believe that ìfẹ́ wà láàrin wa but everybody knows that kò sífẹ́ láàrin wa. A kàn manage ara wa ni. À ń gbìyànjú láti accept pé òyìnbó ti kó wa papọ̀, ká wá ṣe kí ni, ká manage. But kò ṣe manage nítorí pé ìran Yorùbá ó yàtọ̀ sí ìran Ìgbò. Ìran Yorùbá ó yàtọ̀ sí ìran Kànúrí. Ìran Yorùbá ó yàtọ̀ sí, too far away from my laptop, you know, but it's okay. I'm a manager. We have 200 and, well, I don't know why I keep saying 250, because Wikipedia is telling me that we have 371 ethnic group in Nigeria. Moki Mr. Adeyemi Okunuga. Farabalẹ̀ kò gbọ́ nǹkan tí mò ń sọ. According to Wikipedia, we have 371 ethnic group in what is known as Nigeria today. How do we find love among all these 371 ethnic groups? Báwo ni ìfẹ́ ṣe máa wá sáàárín wa without marginalizing each other? Tí a ní tẹsẹ̀ bọ́ra wa ní ara. How do we do that? Ǹjẹ́ possible? Mo kí Princess Jumi, mo kí Yamilẹ́kan Kànsí Tóyìn Ọláoyè, mo kí gbogbo ẹ̀yin grandma àtẹ̀yin grandfather, mo kẹ́yin quiet listeners. We have 371. Nigeria is very ethnically, English dictionary. A ṣe ń lọ sọ́dọ̀ Scotland, but mo fẹ́ yẹ kẹ́ ní understanding background tá à ń sọ fún wa ní gbogbo ìgbà. Lé ẹyọkan méjì. Ẹ má sọ pé tá à ń sọ ó wà repetitive. Kò yé ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ìtọ́kàn rò ní pé ọmọ Yorùbá ti débẹ̀, à ń gbé pressure lé lórí. Bọ́mọ Yorùbá bá ṣe tán, á gbé fọ́mọ Haúsá, wá máa dá bòròbòrò, wá máa dá bàràbàrà, orúkálukú ṣe tí a lọ. Kí ló ń pè ní ethnically? Ethnically. ethnically, Ethnically. ethnically, Ethnically. ethnically, E-T-H-N-I-C. Tabani ethnic, ẹyọkan nìyẹn. Àwa ọmọ Yorùbá, we are indigenous people. Tó bá ti ń di méjì, tó ń di mẹ́ta, tó ń di mẹ́fà, ní Nàìjíríà nìkan, a ní 371 ethnic groups of people. 371. How do we then manage to make sure that ìfẹ́ wà láàárín that 371? Nítorí tèmi mọ̀ ni pé ará Scotland
mo tún fẹ́ padà sọ́ra Scotland. Ó ń sọ fún mo kí bàbá mi Bámbọ̀ Òkèowó ẹ káàbọ̀ sà. Ará Scotland ń sọ fún ará England ibi tèmi wà pé àwọn ò fẹ́ bá wọn ṣe mọ́. Union táwọn ti jọ wà for years àwọn ò ní nǹkan kan fi ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Lẹ́ẹ̀kan sí tá bá ní ethnically, with reference to birth ibi tó sọrí èèyàn kalẹ̀ sí origin a ti mọ̀ pé ìran wa ìran ọmọlúàbí ni a kì í ṣe ìran Haúsá a dẹ̀ kì í ṣe ìran Igbo. These are the three major ethnicity in Nigeria. According to Wikipedia, list of ethnic groups in Nigeria. Nigeria is very ethnically. A ti mọ̀ pé ethnically, is also cultural background. Bàbá rí àwọn bàbá wa Ìgbòho Òòṣà pẹ̀lú lẹ̀ wọ́n gbọ́dọ̀ sọ fún ẹ pé ẹni tó ń lọ yẹn kò ń ṣọmọ Yorùbá automatically wàá mọ̀ pé ọmọ Yorùbá ni. Bàbá rí àwọn ìwà wa kọ̀ọ̀kan bá ṣe ń ṣe ìkómọ ó yàtọ̀ sí bó ṣe ń ṣe nílẹ̀ Ìgbò. Bá ṣe ń ṣe ìyàwó ó yàtọ̀ sí bó ṣe ń ṣe nílẹ̀ Haúsá. What do you mean by ethnically, the fact of belonging to large group of people? Èmi, ìwọ, ilé ló wà ní, diaspora ní, àwọn ọmọ tàbí síta ní, tí bàbá àti ìyá bá ti lè jẹ́ ọmọ Yorùbá, àwọn náà lẹ́tọ̀ọ́ ká pè wọ́n lọ́mọ Yorùbá. Kódà bó bá wá fẹ́ ẹ̀yà míì, torí argument táwọn kan máa ń sọ nìyẹn pé tá bá wá dá dúró, èmi tí mo ti lọ fẹ́ ẹ̀yà míì, ibo lẹ máa fi mí sí? Ọmọ Yorùbá náà ṣì nìyẹn. Ara ẹni tó fẹ́ yẹn, òun ló máa wá gba citizenship ìlú tí à ń pè ní Yorùbá Kingdom, Odùduwà Republic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And all these are important when it comes to the reason why we are saying we want Yoruba Nation. Torí pé ìbéèrè fún Yoruba Nation has nothing to do with ẹni tó nífẹ̀ẹ́ tó lọ fẹ́. Ẹni tó wùn ẹ́ ló fẹ́ tí kò kí ń ṣe ẹ̀yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ òyìnbó náà. Òyìnbó dẹ̀ ń ṣe ẹ̀yà wa. Ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ Pakistani, India, ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ Japanese. So kò ní kankan ṣe pẹ̀lú pé a fẹ́ gba Yorùbá Nation. Bẹ́ẹ̀ irú àwọn tó bá fẹ́ yàn bẹ́ẹ̀ náà ìzídà kan fi process immigration láti fi já dúró nílùú tó ń gbé. Àwọn tó bá fẹ́ ọmọ Malaysia, àwọn tó bá fẹ́ ọmọ Indonesia, àwọn tó bá fẹ́ ọmọ America, wọ́n kọ̀ fẹ́ra wọn ní fífẹ́ pé ìfẹ́ wùn mí pé láàrin ìra wa. So ìwọ tó ti ń gbé pẹ̀lú ẹ̀yà míì torí pé a ti wà together ó tójọ́ mẹ́ta kó tó di pé gbogbo wa ti ń sọ nísìn, kò rẹ́ ń ṣe nísìn láti ń sọ náà bọ̀. Wọ́n ti ń sọ̀rọ̀ Nàìjíríà pé kó dissolve láti ìgbà tí wọ́n ti fún wa ní independent náà ni. Torí kò pẹ́ tó fún wa ní independent ní gbogbo ẹ̀ dàrú. Àtẹ̀ ìjàǹfààní regional government yẹn for 10 years. Àjàǹfààní ẹ̀ for 20 years. Wọ́n ò jẹ́ kó ní kìmí dáadáa kí gbogbo ẹ̀ tó dàrú. So tá bá padà tá à ń sọ pé àwa ethnically, ní Nàìjíríà, the fact of belonging to a large group of people with a shared culture. Kí ló kọ sí bíbá? One people, one culture, one language. That means pé
in tí wọ́n fi ń sọ pé ethnically, àwa Yorùbá, we are under that bracket. Àwa lábẹ́, Mr. Gani Oloyede, Nigeria is ethnically, so we can never unite. But argument tó ń sọ ni pé ẹ jẹ́ ká Akpabio kó jẹ́ Senate President ká lè fi bring peace sí Nigeria. Èmi ló kàn ẹ jẹ́ á jẹ́ President kí a lè fi bring peace. Now, tó bá máa pín ministerial post tí gbogbo wa ti ń rí list yẹn nísìnyí, a wá mú ẹyọ kọ̀ọ̀kan ní gbogbo 36 states láti lè fi balance equation. But kí ló dé tí a dá dúró? A dẹ̀ ní láti balance equation ju pé àárín ara wa pẹ̀lédè wa la máa fi kọ constitution, pẹ̀lú ara wa la máa fi ṣe ìjọba ara wa bí àwọn ará ìlú míì tí wọ́n kì í ṣe òyìnbó bó ṣe operate. Bí àwọn German system ó yàtọ̀ sí English system. Òfin German kò ń ṣe òfin England. Ní Nàìjíríà, òfin ti pín sí méjì. Àwọn ará Hausa ń lo Sharia. Nílẹ̀ Yorùbá, àwa ò tí ì lo ìṣẹ̀ṣe as our law. Wọ́n ní a ní constitution, but ní Òkè Ọya, wọ́n disrespect the constitution yẹn torí pé wọ́n believe in it. Wọ́n ní kó wà Islamically tó. So that means pé ethnically, we are not the same. But àwọn ọmọ Nàìjíríà ò fi accept yẹn. Wọ́n accept it to the extent of pé yes, a ní oríṣiríṣi ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà. A ní Ìjọ, a ní Ìbìbò, a ní Ẹdó, a ní Fúfúdè, ìyẹn àwọn Fúlàní, a ní Tiv. Ẹ jẹ́ ká wá wo tí Wikipedia sọ. Nigeria is ethnically diverse country with 371 ethnic groups. That is a huge number. 371. That is huge. And they expect us to live together without any kind of confrontation, without any kind of hindrances of gbómiuto láàrin ara wa. That means pé a fẹ́ máa rotate presidency láàrin ara wa until tó máa fi di turn by turn. Some of these ethnic groups would never be given the opportunity, like the Igbos. Igbos are being marginalized, as we all know. And I don't think ìgbà tí Bọ́lá Tinubu bá ṣe tán, they would let the power of the presidency goes to the southeast, because instinct and the fear of everybody only pé mo kí ẹ my brother Ọlọ́run bá wà pẹ̀lú níbi tẹ́wà Ọlọ́run á tún yín sílẹ̀ láìpẹ́ láì jìnnà. Instinct everybody ni pé bí a bá gbé fún ọmọ Igbo tó di president, á ṣe n tí kò jẹ́ kó ṣe. So there's already the fear of allowing the Igbos to take the affair of the presidency. That means pé by 2031, ní ọdún mẹ́jọ, Ọlánìpẹ̀kun, my brother Moke, má bínú akọ̀mísà ara wa ni. I try tàbá lè reach out síra wa lé èní. Tàbá ní ká gbéyẹ̀wò after 2031, agreement tó ń bẹ láàrin ìjọba tí tàná òun ni pé ó gbọ́dọ̀ gba ìjọba tèní láyè torí pé na turn by turn ló fi ń ṣe, because we are ethnically, 371
ethnic groups. Kí ló ń pè ní ethnic groups? It is one people, one culture, one language. Ó gbọ́, mo rí ọmọ Ìgbò kan lórí Instagram lánàá, bí alára àwọn tó ti frustrate lẹ́kọ̀ọ́, ó ti padà sí Ebonyi. Ó ń sọ Yorùbá débi pé ó náà ti padà sí Abakaliki ní Ebonyi. But this one no be Lagos, this one na Abakaliki. He has the right to stay anywhere in Nigeria, but pressure tí ń wà láwọn region kan against them. Ó fi pé kó ń padà sílé, but ó gbọ́ Yorùbá dáadáa, àmọ́ kò kì í ṣe ọmọ Yorùbá. Ìwọ náà lè gbọ́ Hausa, but ó kì í ṣe Hausa. O lè gbọ́ èdè míì nínú Nàìjíríà, but ó kì í ṣe ọmọ ẹ̀yà yẹn nítorí pé ìran tiẹ̀ ó yàtọ̀ sí ìran tiwọn. Àìmọye àwọn tó gbọ́ foreign language. Ọmọ Yorùbá tó ń gbé ní Germany nísìn, ó gbọ́dọ̀ kọ́ èdè kó tó gbé níbẹ̀. Kó tó lè gbé ní Belgium, ó gbọ́dọ̀ kọ́ èdè wọn torí wọn kì í sọ English. UK nìkan làwa tí a advantage tá à ń sọ Gẹ̀ẹ́sì. Tó bá gbé ní Arab country, ó gbọ́dọ̀ gbọ́ èdè láti fi communicate, láti lè fi gbé níbẹ̀, nítorí pé tó o bá understand èdè níbẹ̀, o lè gbé níbẹ̀. So àwa tá a wà ní UK, àwa ní advantage nítorí pé òyìnbó ti change narrative má wa lọ́wọ́ nígbà tó ní ká máa sọ English nílé. So advantage, kódà ẹni tó gbọ́n kankan náà tó bá dé airport, tó bá tábàṣà ti di pé ó gbọ́ tátàtà, tó dẹ̀ ti fún ní visa, tí wọ́n dẹ̀ rí ẹni ìdí láti lè fi reject land, because èèyàn gba visa nílé kò fún ẹni guarantee pé ó máa land. Immigration officer ní right láti sọ pé no, in tó sọ pé ó fẹ́ torí ẹ̀ wá sí ìlú òyìnbó, àwọn disagree pẹ̀lú ẹ̀. Tó bá dẹ̀ ti jẹ́ kó land, wọ́n máa return ẹ̀ padà. So ìgbà míì la máa wá rí pé àwọn kọ̀ọ̀kan, and even especially débi pé nísìn pé púpọ̀ nù yín bí ṣe máa ń sọ, ìgbà táwa máa gba visa, èmi lọ Àbújá lọ ṣe interview ni. Púpọ̀ nù yín ò ṣe interview, ìyẹn la ṣe máa ń rí àwọn ẹranko míì láàrin wa tí àwọn wonder pé báwo lè ṣe dé ìlú òyìnbó, kò ṣe interview. Ó dà pé Amẹ́ríkà nìkan ló tún máa ń ṣe interview system. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ máa bá pàdé ní London tó ń disagree pẹ̀lú èmi nísìn, púpọ̀ nù wọn ò ṣe interview, drop off nìkan ló ṣe. Wọ́n ò dẹ̀ béèrè kankan púpọ̀ lẹ́nu wọn lẹ́nu ọ̀nà. So nígbà tó dẹ̀ ti dé London, wọ́n upgrade ara wọn. Nígbà tó ti dé UK rather. Ṣùgbọ́n àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn sì fẹ́ jẹ́ kí politics gbẹ̀gìrì, politics Hausa, politics Igbo, politics Tiv, politics Ìbìbò, politics àwọn ìjọ, ìyẹn làwọn sì fẹ́ máa jẹ́ ká ṣe. But society táwọn ń gbé, wọ́n operate bẹ́ẹ̀. And all this is creating tension for us. So tó bá wá ń gbọ́ lẹ́nu àwọn irú àwọn diaspora bẹ́ẹ̀ tó ń sọ fún yín pé ẹ ṣe sùúrù, tó ń líǹkì ọ̀rọ̀ Elédùmarè, ọ̀rọ̀ Ọlọ́run, tó bá ti ń líǹkì ọ̀rọ̀ Ọlọ́run mọ́ Nàìjíríà, kò mọ̀ pé fraud ni. Torí pé society tèmi gbé yìí, bí bá pe any emergency, ìyẹn gbọ́dọ̀ fi ṣeré ni. Wọ́n lè fine me if not mo bá kọ́ type 999, wàá gbọ́ kó máa ní hello, torí pé èèyàn kan wà lórí desk tó ti employ, iṣẹ́ night lòun náà fẹ́ ṣe. Iṣẹ́ tiẹ̀ dẹ̀ ni pé tí kọ́ọ̀lù kan bá wọlé through 999, wọ́n ti mọ̀ pé emergency ni. Nǹkan mẹ́ta ló máa bí ẹ̀. 999 emergency, fire, ambulance or police. Those are the 3 emergency. Ìwọ ló máa wá sọ pé fire,
bó ṣe ń sọ pé sórí bó ṣe ń sọ̀rọ̀ yẹn bó wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn wọ́n ti rí àdírẹ́sì ẹ̀ lórí system but ó tún máa fi confam lẹ́sẹ̀kẹsẹ̀ òun sórí nígbà tí wọ́n ti pè yẹn òun ti nígbà tó ti bí ẹ pé what do you want ó ti ní fire ó ti sẹ́ndì àdírẹ́sì ilé ẹ̀ látòrí control center yẹn ó ti send ẹ̀ lọ sí the nearest ẹni tó ń bá sọ̀rọ̀ ó lè wà ní outside London but ó ti send the address ilé ẹ̀ sí the nearest fire service station, the nearest ambulance station, the nearest police station. Ó ti send ẹ̀ lọ síbẹ̀. So àwa máa bèrè fire ṣe òun dáná lórí náà ń jó ni kí ló ṣẹlẹ̀? Okay, is everybody out of the house? Make sure everybody is out of. Ó tún máa try láti sọ fún ẹ pé má pẹ́ sínú ilé torí pé iṣẹ́ tiẹ̀ kọ́ nìyẹn mọ́ nísìn iṣẹ́ tiẹ̀ ni pé kó gbálẹ̀ láàárọ̀ but nígbà tí iná ti wọnú ilé ẹ̀ now gbogbo system yẹn wọ́n ń work àwọn òmùgọ̀ kan wá ń sọ fáwa pé ẹ jẹ́ á ṣe sùúrù pẹ̀lú system tiwa náà bọ̀ wá work. I'm coming back to that later. Nígbà tá a ti ní background yìí tó ń pè ní ethnically, history wà nínú ẹ̀ bàbá historian tí Ọlọ́run sì fi kẹ́ wa ìyẹn Professor Banji Akintoye bàbá jẹ́ kó yé wa lọ́pọ̀lọpọ̀ ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé mo kí bàbá wa Wúyì Adéwuyè mo kí ìyá wa Títílayọ̀ Crowther bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ orí ètò náà eléyìí là ń pè ní late night broadcast ọ̀rọ̀ mẹ́ta la fi mú jáde nínú ẹ̀ torí mo fẹ́ kẹ́ máa jókòó kẹ́ máa mọ ibi tá a bárọ̀ lọ torí ẹlòmíì kò ní yé ẹ̀kọ́ join program ibi tá à ń bọ́rọ̀ lọ láàárọ̀ yìí òun ni àkọ́kọ́ Yoruba Nation ẹ̀kejì àwọn Scotland lánàá breaking news ó jáde bó ṣe ń break lèmi náà pìkẹ́ pé tó bá fáwọn ní referendum ní àárọ̀ yìí àwọn máa lọ ìyẹn mínísítà wọn ìkẹta òun ni Wizkid London concert mo nígbà tí mo check ticket is about £100 and that is not the closest to be to Mamari Wizkid Dubai èyí tó jẹ́ most expensive is almost £300 so ibi mẹ́ta ta fẹ́ lò láàárọ̀ yìí nìyẹn mo kí bàbá wa Olóyèdé Ọ̀pẹ́yẹmí mo kí ìjáyà ohun yẹn nìyẹn ẹ̀gbọ́n mi tó kì í sùn bí tèmi torí tí bá ti jí spirit mi náà máa jí níbi tó wà yẹn ọlọ́run máa dúró tí ìjáyà Allen Conde mo kí ẹ mo kí ìyàwó lẹ́ẹ̀kan sí Tóyìn Ọláoyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Adéníyì Adéjùbrè mo kí yín torí agbọ́dọ̀ kí yín torí ẹlòmíì ti sùn notification ló jí yín pé ọ̀pọ̀ ìtútù tó wà on air data kékeré tí mo dẹ̀ fi manage lọ́la ó dà máa wò díẹ̀ bí n tẹ̀ wò tó máa download tó kù ọlọ́ba dúró tì yín ẹ fọkàn balẹ̀ ó sì ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ni Nàìjíríà máa pín àsìkò àtìgbà yẹn láàfin sọmọ ẹja àfààyàn lé Elédùmarè lọ́wọ́ bó kò lè pẹ́ tó ibi tá a ti ń bọ̀ àti ibi tí Nàìjíríà ti ń bọ̀ Nàìjíríà ò lè sustain another 20 years wàláìkàlá ìsúnmọ́bìlà ìlàsíláhùwà 20 years maximum that's tí kò bá break between now and then ẹlọgbọ́n tí Akpabio sọ ní Senate floor lánàá ó ní Simon Ekpa control South East láti Finland ó ń give you directives ó ń respect it that shows the country halfway ó ti lọ. Mo post video yẹn ẹ ti bá pàdé mo mọ̀ bí wọ́n ti gbé sórí Instagram mo wá kẹ́yìn tẹ́wà lórí Instagram àti TikTok we are fully live even our live lórí Twitter space and so lórí Twitter ẹ jẹ́ ká padà wálé mo kí Bishop Nehet Lovett
mo kẹ́yìn tẹ́ ń bẹ ní Russia, mo kí gbogbo ibi tó lókàlùkù wá wà. Ọláyọmí Kóìkí mi jẹ́. Ibi ìbàyìí ló ti máa gbọ́ education tó máa tẹ̀mí ẹ̀ máa ṣí kúrò lára Nàìjíríà tí mo ní láti fún ẹ lówó. But olóṣèlú ló máa fún ẹ lówó kò lè keep Nàìjíríà. Èmi ò ní fún ẹ lówó. Ọ̀rọ̀ tí máa sọ òun ló máa gbọ́, inú á máa bí ẹ torí pé wọ́n ò ní fún ẹ ní visa tó máa fi wá wo Wizkid. Mo sọ fún yín ní 3 weeks ago ni mo ti ń pariwo ẹ̀. Kò ṣe pé mò ń bá polówó, kò kúkú fún mi lówó. Mo ní òyìnbó ò fún ẹ ní visa láti wá wo ọmọ Yorùbá tó fi kọrin. Àwọn ará Europe ti dé, wọ́n ti lẹ́nu nísìnyí, wọ́n máa wọ train ni. Èyí tó máa drive láti Paris ó ń bọ̀ wá wo Wizkid. They are not even up to the age tí wọ́n fi ń wò mí lẹ́nu. Ìwọ wá ní òfin save Nàìjíríà. Britain ò fún ẹ ní visa. Ó náà pé mo rí Jollof. Ó lè ti ní visa tẹ́lẹ̀. Ọkọ bá work ẹ̀ pé because ó mọ gbogbo àwọn Davido ó mọ̀ wọ́n. But Jollof, ẹ ṣáà mọ̀ bọ̀bọ̀ tó ń pè Jollof ẹ̀. Mo ti rí ní ẹ̀wọ̀n kan ẹ̀ bá ti dé abroad. Ó jáde nínú white station tèmi ń jáde lójoojúmọ́. Èmi á gbé lọ́bẹ̀ níjọ́ Saturday. 7 events ẹ̀ máa bẹ̀rẹ̀. Èmi náà ti tètè débẹ̀. Màá show yín ní gbogbo èrò tó máa wọlé. Àwọn generation àwọn youth tó ń lọ wo Wizkid yẹn má farawé wọn. Nigerians ni wọ́n lò tọ́, but their life is better than yours. Okay, bàbá wa, okay, Káyọ̀dé. So don't compare yourself with them. Àwọn ò ní láti ṣògùn owó. Púpọ̀ náà àwọn ọmọ yẹn wọ́n ní part time. Àwọn ọmọ yẹn wọ́n ń ṣiṣẹ́. Yàtọ̀ sí pé ìjọba ń fún wọn ní owó. Majority àwọn tó máa lọ wo Wizkid níjọ́ Saturday, púpọ̀ nù owó ara wọn ló máa lọ fi wò. Bí Wizkid gan bá ṣeré ní Tafa Balewa, púpọ̀ nù yóò lè lọ wò torí owó oúnjẹ lẹ̀ ń wá nísìn. Àwọn kan máa lọ wò kò sí owó yẹn ló lò ṣe ní Nàìjíríà. But we are talking about ṣoré ẹni tó ń ṣiṣẹ́ yẹn wò oríṣẹ́ ọ̀la àwọn ọmọ yẹn máa ń ṣe náà. Àwọn ọ̀dọ́ wa níbí báyìí tó bá ti pé 16 wọ́n máa lọ ṣe part time job. Wọ́n máa ń ṣiṣẹ́ ní McDonald's. They work hard. Owó ara wọn ló máa lọ fi wo Wizkid. £100 to them is nothing. Àwọn ọmọ tó ń ra tó ń náwó síra wọn lára. Àwọn ọ̀dà bí àwa torí àwa là ń fowó ránṣẹ́ sí. Mo fẹ́ wo the next 20 years generation tó wà níta tó bí síta wọ́n ní send owó sí Nàìjíríà. Àwa ni the last people tá à ń send owó sílé sí yín. Jẹ́rí gbogbo kàmpéènì ẹ máa tọrọ owó bíi oníbàárà lórí social media. Àwọn generation àwọn ọmọ tàbí nísìn, they're not gonna do that. Gbogbo àwọn tó ṣì ń send owó, àwọn tó wà in the 60s, 70s, 50, èmi tí mo wà in my 40s. Kí ló dé tí mo ní glitch lórí Facebook? Okay, yóò dá pé kébù yẹn ló affected. Àwa ni the last generation, èmi. Bóyá ẹni tó tún wà below mi tó jẹ́ 30. Ṣódé gbogbo àwọn tó bí tó jẹ́ 20 wọ́n ní send owó sí Nàìjíríà. Wọ́n á máa fowó wọn gbádùn ayé wọn ni. Wọ́n á máa káàkiri. Ẹni tó bá wà pẹ̀lú wa lórí Instagram lánàá nígbà tá à ń ṣe program, ẹ má bínú, ìnáwó pé nílé mo ti ń operate. And sometimes I can't control the conversation. Family friend wa tó wá kí wa lánàá, wọ́n dìde gbé wa pé kó wá dágbére fún mi. Ó ń lọ America. Kò ní di visa. Ọmọ yẹn is probably òun àti bàbá ẹ̀ lọ́jọ́ ń lọ. Kò tí pé 20 years old. Ọmọ yẹn ò ní send owó sí Nàìjíríà. Kíní kan pẹ̀lú àwọn family ìyá ẹ̀. Kíní kan pẹ̀lú family bàbá ẹ̀. Àwa ni the last generation tó máa send owó sílé. Bí ṣe wá jẹ́ the last generation yẹn, bí ṣe ń dàgbà, màá ṣì máa send owó. Àwọn ọmọ tá à ń bí báwọn ṣe ń dàgbà, àwọn ò ní send. So wá think of nígbà tèmi bá máa fi dàgbà tí mo pé 80 tá sì keep Nàìjíríà.
ṣé generation tèmi tó wà behind me ṣó fi pamọ́ sẹ́ni owó sílẹ̀. This is the reason why a gbọ́dọ̀ máa ronú nísìn. Ọ̀rọ̀ tèmi kọ́, ọ̀rọ̀ tọ̀la kọ́, ọ̀rọ̀ ọjọ́ iwájú làwa ń sọ. A sọ̀rọ̀ ọ̀rọ̀ 10 years from now. Àwa ń sọ̀rọ̀ another 50 years from now. Mo bet ayé mi sẹ́, the last generation to máa send owó sí Nàìjíríà òun làwa. They're not going to send money home. You expect my son láti send owó sí àwọn nephew nílé. Kí ló dé láti send owó sí wọn fún? Ó expect pé kí government deal pẹ̀lú wọn náà. Kò ṣe pé yẹn jẹ́ wickedness. Don't ever expect your nephew children to send you something. Let's fight this now. Let's demand that our right as the Scottish, ethnic, our right to independence should be given to us now before it is too late. The British refuse to give. Some of you have money in Nigeria, at least about the word there to look. Irú family friend wa tó wá dágbére fún mi yẹn pé òun lọ America yẹn. Wọ́n ní ìdòwò púpọ̀. Wọ́n kàn ní ìdòwò small change. Tó bá dá America nísìn, ṣé wọn American government ò ní bí pé èlò ló wà lórí card tó fi ná ní America. Some years back, ó ti pẹ́ díẹ̀ o. And I'm sure some of you also have this problem. Tó bá fẹ́ lọ sí America, my beautiful auntie, ẹ̀yin náà ti tají Faith David. Ẹ kì í sùn ni. Lágo mẹ́rin gbogbo yín ò tí ì sùn. Ṣé mi mo jí gbogbo yín lẹ̀? Thanks for joining. Ìyá wa Títí Láyọ̀ Crowder wọ́n ní, I don't expect children to go through what I have going through the stress of funding home. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tẹ́ ń support àwọn different, máa rí gbogbo wọn, ìmọ̀ ìfẹ́ dárúkọ gbogbo wọn. Gbogbo yín náà lè máa ti cheap one way or the other. You know, it's good. Kódà 20 million of àwọn tẹ́ ń rí tẹ́ ń fún wọn lówó yẹn, $50, £10, £20. Tẹ́ ń fi ṣe charity nílé. Kódà 20 million ẹ̀ sílẹ̀ kò lè solve problem tó wà nílẹ̀. Kò lè solve it. Government ló ní right láti tọ́jú aráàlú. Kò ń ṣe problem diaspora láti máa tọ́jú aráàlú. Ẹ gbọ́dọ̀ yẹn. Government ló ní responsibility láti tọ́jú aráàlú. DG75 lórí Instagram. Thank you so much. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa breaking news tàwọn Scotland. Mo ní when it comes to international news, tó bá fẹ́ mọ̀ tó ń lọ lágbàáyé, ìwọ súnmọ́ Koikimedia. Tó bá ti gbọ́, o lè wá tó lọ sí platform mi tó ti ń ṣàwàdà. Torí tèmi bá sọ, ó ní confirmation, and I'll share the link quickly fẹ́yìn tí ẹ bá ti bá pàdé. But àwọn tó bá ń follow mi dáadáa, mo ti post ẹ̀ lánàá. Mo kí bàbá wa Samuel Afọlábí, mo kí Fatai Motajo, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. Mo kí ẹlẹ́ǹkan sí my brother Ọlánípẹ̀kun. A sọ̀rọ̀ léni lágbára Ọlọ́run, má worry. Scotland. Scotland will choose independence. Kí ló ń pè ní? Independence. Independence is a condition of a nation, country, or state in which residents and population or some portion thereof exercise self-government and usually sovereignty over its territory. The opposite of independence is the status of a dependent territory. Nigeria is not independent. I'm sorry to say. Femi Bright Muke, Desire _ Castle, Olu Tokumbo,
Láìládé, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi ń dárúkọ gbogbo yín. And the Olakunle, my own namesake. Mo kẹ́yìn tẹ́ wà lórí MixLR. We have 4 people that are listening. Mark Toba says good morning. I say good morning. If you don't know what is the MixLR, quickly before I go further, is an audio version that allows me to speak into a software that I pay $20 every month. Some have called it a radio. It's not a radio. I've seen people call it radio, especially the guy man in that Turkey. Konche radio is just an audio. It's called mix. And we're going to radio is MixLR. MixLR is not a radio. In don't pè ní radio ni pé wà lọ gba license nínú ìlú tó ti ń wá. Wà wá máa fi yẹn operate. Mo kí Prince Adekunle, Gani Oguns mo kí. So it's just audio. Ìyàtọ̀ kan ni pé they cannot see me, but all crystal clear. As long as ìgbà tí mo wà Nigeria mo máa ń lò láti fi ṣe broadcast. Tí internet ẹ bá ti stable, internet ló kàn need. So gbogbo pé wọ́n pè ní radio yẹn is fraud. To operate a radio, you need a radio license from the government of ìlú tó ń gbé, and it is not cheap to operate a radio station anywhere in the world, not even in Nigeria. So it is called online audio conversation. So it works like there's a frame, wàá fi write up nǹkan tó fẹ́, wàá fi picture sí. Bí ṣe ń sọ̀rọ̀ nísìnyí, báyẹn show pé ọ̀rọ̀ tí mò ń sọ ó wọnú bẹ̀. Mo tún lè ṣe débi pé tí bá fẹ́ mute mic mi, màá jẹ́ kí sound tí ó ń jáde látara laptop yẹn àbí sound tó ń jáde ní with surrounding á máa wọnú ẹ̀. So calling it a radio is a fraud. But Yoruba people are gullible. Ohun ti tà yẹn fún àwọn Yoruba and they accept it. That's not my problem. Moke Peter Pan. Biafra is closer than we think. The suffering is part of the birth pain. Divide us. But as a divine project, the Creator is teaching us a lesson to value our new countries more than money or anything. And that's a fact. We should value our country now. The young boy that is traveling toward Kimilano. So if you're on Instagram, you'll be hearing sound, in the house while we were doing the Owolabi transmission. And that was lórí YouTube, and you will go because multi mic me lórí software, but I can't do that with the Instagram. So a lot of sound was filtering through. Is it on Play Store? No, you just, I think you can download it on Play Store. Yeah, MixLR. Any one of you can use it. $20. It gives you 12 hours, but the contour be cheaper than 12 hours. It gives you 6 hours, and that's about $10. So you don't need look. You just buy it. As long as to buy any card to one in Nigeria, to le fi sanwó ní dollar, because some of your own every month. Immediately shift 24 hours, but we can't do it now because I need that funding. 6 hours lunch tele at it 12 hours. So for me, 12 hours window. So Bishen Soron is only money 6 hours 51 minutes left. But go program Timo Denshi, Tiba Pari 2 hours, Timoshe, every 3 hours. Mutuni another 3 hours, that's low. So Owa Lori Play Store, whatever Lori iOS, and then they download it Lori laptop or the iPad. So if you think that you can be using that to juggle yourself and do 1 or 2 things, and make small money and all that, based on whatever you want to do. It's just an advice. But do not call it. You can call it a radio, but an intelligent person will know that it's not a radio. But like I said, a lot of radio stations use it as part of their platform. But a radio means that you have to get an official license, which we cannot get in Nigeria because the Nigerian government is not going to give us a license. And that's where,
they will be launching the satellite one, which comes through the shortwave. And that one is going to be launched on the 5th of August, from what I'm being told. So you might want to keep this frequency. Èmi náà ti order radio mi lórí eBay. Tó bá ti dé màá fi wọ̀nyí. Èmi náà ti order Kabu Kabu radio. Cost me about £11 second hand ni. Tó bá ti dé màá fi wọ̀nyí. So èmi náà fi tún ni. Shortwave ni o. Àwọn kan máa ní kí ló dé tí kò lọ lórí FM. Government ò fún wa ní license láti gba radio sí Nàìjíríà. Ìyẹn la ṣe ń ṣe online. Government ò lè stop ní tí mò ń ṣe. Wọ́n bá sọ fún British government pé bọ̀bọ̀ kan wà ojoojúmọ́ ló ń disturb àwọn èèyàn tó wà nílé, ló ń educate wọn pé bá ṣe máa gba sovereignty wa. UK government máa sọ fún wọn pé inalienable right ni, just as the Scotland. Ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ Scotland ká má tún mẹ́nu kúrò mẹ́. So in tí mò ń ṣe is not against the law, but the only difference is tí bá ní kó lọ gba license ní Nàìjíríà, NBC máa ní wọlé fún wa torí in tá à ń sọ ó máa disturb àwọn máa disturb peace Nàìjíríà. Kò dẹ̀ sí peace ní Nàìjíríà anyway. Wọ́n ní irú àbátí ilé ní secessionist ni wá. Kò sí nǹkan tó ń jẹ́ secessionist. We are self-determination campaigner. Mo kí ìyá tó bí mi lọ́mọ, òun náà ti rí logo. Akọ́lá Jímọ̀ kò ní bàjẹ́ fún wa. Wálé ikú jì mí, mo kí ń sà. Mo kí ìyá wa Moruf Lawal. Mo kí gbogbo àwọn alájà Gbangbala. Mo kí alájà Irat. Mo kí alájà Baruwa. Mo kí gbogbo yín dáadáa. Ẹ kú bá ìtọ́jú bàbá wa Ìgbòho Òòṣà. Àwọn ìyá dáadáa, àwọn yẹn dúró tán. Tó bá gbọ́n kankan tó ṣègbòho bá àyà wọn á já. Ojoojúmọ́ ló ń fàdúrà ràn lọ́wọ́. Mo wá kí gbogbo yín alásàlátù. Mo kí gbogbo yín Christian àtàyín inú ṣẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká mú softly. Tony Ages ẹ̀gbọ́n mi, ẹ communicate pẹ̀lú mi mọ́. Mo ti send message sí ẹ check phone yín torí pé ibi tá sọ̀rọ̀ sí mo fẹ́ mọ̀ ṣé kíní ẹ̀ ṣó ti padà àbí kò ti padà. Ẹ send message sí mi. Scotland breaking news lánàá lélẹ́yìí mo fẹ́ káyọ̀. Àfẹ́ni tó bá ti bá pàdé and I will not divert anymore, máa kàdé lẹ̀. In tí mo fẹ́ káyì ó ṣẹ̀ jáde ni. Ó ń gbóná fẹ́lifẹ́li. Àwọn ará Scotland ní àwọn fẹ́ dá dúró, àwọn ò bá UK ṣe mọ́. Irú nǹkan tó yẹ káwọn olóṣèlú tí wọ́n máa ṣe nìyẹn. But àmàlàǹgbẹ̀gìrì politics tó ń play pẹ̀lú yín, they are not ready to do so. So let's read this quickly. Scotland will choose independence. Insist first minister. Tó bá ń gbọ́ first minister, ìyẹn dàbí prime minister tiwọn náà ni. So kò má mix ẹ̀. Orúkọ ẹ̀ ní Umza Yusa, ọmọ generation àwọn ọ̀fẹ́ Indian àbí. He's only 38 years old. Then show a picture fún láti bí bá 38 years old. Ìwọ wà nílé. Èmi sọ fún ẹ pé ká pín. Ẹlòmíà máa bèrè pé ta ló máa wá jẹ leader wa. Anita ló mo tẹ̀ sí type orúkọ ẹ̀tàn tó ti ń gbé jáde. Ẹ fún ẹ ní méjì kò lè rí. This is the 38 years old Scottish Prime Minister. Ṣé o mọ̀ pé mo dàgbà jù lọ ṣá? Mi dẹ̀ ṣe àwọn tó wà nílé ṣá. Sometimes I feel like crying for you. What a waste generation tèmi náà. Èmi tún wá ní ká má waste generation tí yín. Ẹni kì í shut up. Kò ń ṣe gbogbo yín o, kò ń ṣe ẹ̀yin o. Àwọn tó ń bẹ nínú. Ìgbòho rí generation pé wọ́n ti waste ẹ̀. Má bínú kí ni ẹ̀ máa ń tètè kú. Sherry, this is the 38 years old Prime Minister. Ṣé o bó ṣe rí? 38 years old. Is kò tí pé 40. Ó sọ fún England pé a máa pín ìlú yìí. A fi dá dúró. Òun fight for independence. 38 years old Scottish First Minister. Ṣé gbogbo ilẹ̀ rí?
Can you see? So when people are now saying, tábàtẹ̀ accept àwọn tó wà nílé bá ń bèrè irú ìbéèrè yẹn, àwọn stupid àgbàlagbà tí èèyàn máa rò pé wọ́n ní làákàyè tó ń bẹ labroad, àwọn náà tó máa bèrè pé ta ló máa ṣe gọ́ọ̀mẹ̀ntì Yorùbá tẹ́ bá gba Yorùbá country náà tán. Ọmọ Yorùbá ń bi ọmọ Yorùbá pé tẹ́ bá gba Yorùbá country náà tán ta ló máa ṣe gọ́ọ̀mẹ̀ntì yìí. This government will be among ourselves. Àárín ara wa náà láti máa select. A máa ní politician láàárín ara wa. A máa ní political party láàárín ara wa. A máa ráhùn tó máa chẹ́kì ṣé ìdáníkẹ́ṣe lẹ̀ ń ṣe. 38 years old. Kò tí ì pé 40. I am 40 plus. Gbogbo ilẹ̀ mọ̀ àbí. Ilé ìwọ̀n tí ì pé 40. Kí ni population Scotland tó ń control yẹn? Ẹ jẹ́ ká lọ wò. Google search Scotland. Kí la mọ̀ nípa Scotland? Scotland population as at 2019 is 5.4 million. Ọládépẹ̀kun àbúrò mi, ó lè jẹ́ prime minister ilẹ̀ Yorùbá. Ó ní right tó bá ti ní sọ́pọ́tì àwọn pátì tó bá wà pẹ̀lú ẹ̀ tó ti ṣiṣẹ́ láti grassroots. Èmi dé bá mọ̀mísí mi tó ń participate nínú politics ìlú yìí ní 1998 títí di last year ọdọọdún ni mọ̀mísí mi lọ sí Labour Party conference. Èmi attend the Labour Party conference nígbà tí mo dé ìlú yìí ní 98 bí i the following year láwa lọ mọ̀ rántí mọ́. Ibẹ̀ ni mo ti fọ́kọ́ máa pàdé Tony Blair. Picture yẹn máa láti wá jáde ọ̀dọ̀ mọ̀mísí mi mo tọ́jú ẹ̀ sí. Like kò tí ì sí technology báyìí, so mo yà mo wá ó bá Tony Blair ya picture nígbà tí mo ṣẹ̀ dé. Wọ́n ní a nífẹ̀ẹ́ Tony Blair ju kí ló dálẹ̀ lọ. Later la wá realize pé òun náà gbogbo wọn they are all ní lọ́wọ́. White ni mo wọ̀ mo dé fìlà. Ó ní these are my Nigerian friend. Kò jẹ́ kí mi ọlọ́pàá kankan àwọn nígbà tá ti wà nínú conference hall yẹn ó ti go through security àwọn ètò fẹ́. Ó ní no. Ó ní this bó ṣe rí wa báyìí èmi àti pàdé mi kan mo fi dárúkọ ẹ̀. Ó ní these are my Nigerian friend. Bó ṣe sọ nìyẹn wàláì. Bó ṣe ní ká súnmọ́ òun yẹn. Okay, ní 2000 ní Brighton. Èmi ò tí lọ for some time torí pé nígbà tí yẹn bá ń wá struggle. Let's come back. So tẹ́yìn bá wá ń bi mí pé ta ló máa ṣe gọ́ọ̀mẹ̀ntì wa? Ọmọ 38 years old ló ń ṣe gọ́ọ̀mẹ̀ntì Scotland bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Scotland ò pé 6 million. Any one of you tó ń gbọ́ mi nílé gbogbo yín pátá ẹ lè ṣe prime minister wa, ẹ lè ṣe president wa. But nítorí pé wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ ronú lọ sọ́nà bẹ̀, wọ́n ò fẹ́ jẹ́ kẹ́ think like that. So ìyẹn lẹ ṣe máa ń wá béèrè. Okay, tá bá wá gba Yoruba Nation tán, ta ló máa ṣe gọ́ọ̀mẹ̀ntì wa? We do the government among ourselves. Now let's go back again and discuss. So mo ti fún yín ní picture bọ̀bọ̀ yẹn, mo ti fún yín ní population tó ń govern, àdẹ̀tí mo meaning of independence. Ó ti yé wa. Now ẹ jẹ́ ká wá ka ìtí Scotland ń béèrè. Scotland will choose independence, insist the first minister Omza Yusuf as new policy paper released. The latest paper from the Scottish government to make the case for leaving the United Kingdom proposes an independent Scotland would adopt a similar system for citizenship as Ireland, allowing people born elsewhere to apply to become a Scottish citizen if they have a Scottish parent. Yeah, Tony Blair was very human. You're right, my sister. This argument pé tá bá ti gba Yoruba Nation, ẹni tó fẹ́ Igbo kí ló máa ṣẹlẹ̀ sí?
they become automatically a Yoruba citizen. Immigration ni gbogbo yẹn. Ẹ má kí n tún fàágùn tí mo fẹ́ ka kíní ìdílẹ̀. So ṣáàrin ibẹ̀ yẹn yé yín ibi tí mo kà yẹn ẹ jẹ́ kí n kà lẹ́ẹ̀kan sí torí pé àgbọ́yé kò ń ṣe nǹkan ìyẹn la ṣe ń lọ sí school tó ṣe ń kọ́ wa ní nǹkan continuously. Èmi ètì biology tàbá ti fi lọ sí biology class bẹ́ẹ̀ máa bí àyè mo ṣe lọ sí science class ní ọ̀sán lọ sí art bá ṣe ṣe tán ní JSS báyìí tí mo bọ́ sí SS1 ní lọ jókòó sí art class ǹjẹ́ máa stress orí mi pẹ̀lú science kankan whereas there are some people that know science so ẹ má máa ní à ń repeat ara wa because kò yé ẹlòmíì àwọn ẹlòmíì tó bá sọ oyè lẹ́ǹkan ẹlòmíì á gbọ́dọ̀ tún sọ bí ẹ̀mẹ́ta tí kò tó yé yín ìyẹn Yorùbá Nation ọlọ́fẹ́gbà Yorùbá Nation ọlọ́fẹ́gbà Yorùbá Nation kí lẹ́fẹ̀ẹ́ fi Yorùbá Nation ṣe Yorùbá because kò yé ìyẹn ni bàbá Akíntóyè ṣe ní ẹ jáde ní gbogbo ìgbà ẹ máa ṣàlàyé fáwọn èèyàn wa kò ń ṣe torí Fúlàní tó wà nígbó la ṣe fẹ́ lọ ó ju ọ̀rọ̀ yẹn lọ Fúlàní nígbó wò kò ń ṣe Fúlàní tó wà nígbó. That is the least problem why we want to go. A fẹ́ dá dúró so that ká lè ní. Independence. Kí ló ń pè ní? Independence. Also known as independency. INDEPENDENCY. The state tílẹ̀ Yorùbá máa ní right láti control territory yẹn fún rẹ̀. Tí citizen máa jẹ́ first priority government. Ṣé wọ́n tó ń gbọ́ mi láàárọ̀ yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi àtẹni tó níyàn nílé àtẹni tó níyàn nílé àtẹni tó wà nílé ṣé government ń take care yín ṣé priority lẹ jẹ́ fún government ní local government ṣé ọ̀tẹ̀ mọ́ ẹni tó bímọ sọ́mọ ẹni tó kú and lára ìdí tá a ṣe ń wá. Independence. Freedom from control. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ tán pè ní freedom. Ẹlòmíà ní ẹ̀mú ní freedom náà ṣèbí mò ń káàkiri nílẹ̀ Nàìjíríà mò ń jàmàlà ní búkà mò ń drive no ìyẹn kọ́ ni freedom. Freedom ni pé o fẹ́ lọ South Africa nísìn wọ́n classify ẹ as a Nigerian. Àwọn ọmọ Igbo mo kàn fi ṣe argument ní torí pé ìtẹ̀ máa ń like nìyẹn ẹ̀mọ̀ kẹ́mi náà mo fẹ́ tì síwájú. Àwọn ọmọ Igbo ló ń dá wàhálà lẹ̀ ní South Africa agree. So ó ti affect gbogbo wa kò ní bàjẹ́ fún Azeez láíláí ni mo sọ kò ní bàjẹ́ fún ẹ ọlọ́mọ àdúró jẹ báwo ló yin òun fẹ́ ṣí ṣọ́ọ̀pù sí Ìjẹ̀bú Òde kò sí security kò sí tó bá tẹ̀ máa run generator 24/7 tó bá yá ó máa collapse ni business tó ń run ní Miami ó san kámẹ́rà bá oníkóìkì ní tí mo fẹ́ gbé lọ sí Ìjẹ̀bú ní bí i 10 years ago but kò sí náà business tèmi ń ṣe mo need iná 24/7 because táàzì sì bá lọ́lé ó gbọ́dọ̀ máa monitor store ẹ̀ láti inú ilé. Freedom is part of the independence. Fẹ́ jẹ́ kó control wa. Okay, Tinubu fẹ́ ṣe minister ni ó fẹ́ ṣe ó select minister nísìn ó wá ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan ní 36 state kó lè balance equation. Ìdí tá a ṣe fẹ́ independence. Influence òfin wa London nísìn ṣé London gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa difficult for ọmọ Yorùbá láti wọlé. Mo fẹ́ link ẹ̀ mọ́ Wizkid padà ní o mo kàn fẹ́ yẹ kí understanding ẹ̀ kó yé wa ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ gba independence kò ń ṣe torí Fúlàní. Fúlàní yẹn is the least issue. Mo kí bàbá wa Túndé Samson. Let's go back again to Scotland. Scotland First Minister has insisted that the Yes campaign àwọn tó ń sọ pé yes a fẹ́ lọ just like báwa náà ṣe ní Yoruba Nation no going back ẹlòmíà ní àwọn fàbù ó súnmọ́ bọ̀ ni mo kí ẹ Michael Godwell my brother. Scotland First Minister ọmọ 38 years old insists that
àwọn táwọn sọ pé yes campaign would win comprehensively comprehensively dá lọ wo Google pronunciation ẹ̀ comprehensively lẹ́ẹ̀kan sí bá mi pè lẹ́ẹ̀kan sí kí ló ń pè bẹ́ẹ̀ ó ní táwọn bá lọ fún any referendum lénìí àwọn máa win àwọn máa jáde kúrò nínú UK àyà UK ń já àyà England láti fún wọn ní dá referendum lẹ́sìn. The world is changing. Àwọn ni yes campaign, they are ready to go. But England ń hold wọn mọ́lẹ̀ pẹ̀lú òfin parliament pé no, a ti fún yín ní referendum kan tẹ́lẹ̀ ní 2014 but wọ́n deceive wọn ní 2014 nítorí pé n tí Cameron sọ fún wọn ni pé tẹ́ bá vote in àwọ̀ ò ní jáde kúrò nínú ló ṣe Cameron ní àbí Boris Johnson ta ló tẹ wá mẹ́gbà yẹn anyway 2014 ṣá wọ́n deceive wọn wọ́n ní vote against out but we will remain in European Union ọgbọ́n kéréke táwọn Gẹ̀ẹ́sì máa ń ṣe àwọn yẹn bá vote báwọn ní lọ ìgbà tó dẹ̀ di 2016 UK jáde kúrò ní European Union now they are saying comprehensively in a way that includes or deals with all nearly elements or aspect of something. Cameron ló wà níbẹ̀ ìjọ́nà wọn. Tabana fẹ́ gba Yoruba Nation ẹlẹ́mìí àná kí la máa ṣe sí àwọn ọmọ Igbo tó ń tajà lọ́dọ̀ wa. These ones are just minor issue. Policy la máa fi dé pẹ̀lú gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. But many people tí ní understanding pé Yoruba country, Yoruba sovereignty is a different entity sí Nigeria. It even gives you as a Yoruba person a right. Let's go back again to Scotland. Scotland First Minister has insisted the yes campaign would win comprehensively if a second referendum on independence was held tomorrow. But toba fún wọn ní referendum lẹ́ni àwọn máa lọ. But England ò ní fún wọn ní settle. England is scared of the breakup of the Scottish people. But the Scottish yes campaigner are ready for independence. Just like àwọn olóṣèlú yìí mọ̀ pé ìtàn béèrè fún tabatigba, that start changing the narratives. Tabatini Yoruba sovereignty tiwa. We have ambassadors to represent Yoruba ní gbogbo 195 countries around the world. An ambassador ní 195 countries, at least half of it, tó máa fi wá ṣòkòwò nílẹ̀ Yorùbá. A ṣe máa set up new policy pẹ̀lú wọn. New mutual agreement, not the old one in Nigeria. So kí ló dé tẹ́ fẹ́ yẹn? Why is it that you don't want that? Ṣé o mọ̀ pé wọlé lọ di ambassador wa ní South Korea? Àkànní rán yín lọ sí North Korea àmọ́ tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé wọlé lọ di ambassador wa ní Japan? Ṣé o mọ̀ pé UN, mo wo UN lánàá, Security Council Summit tán ṣe, màá play audio yẹn jáde fún wa díẹ̀. Mo kí bàbá wa testimony Ògùntọ́nà, mo kí ìyá tó bí mi lánàá, mo kí ẹlẹ́ǹkan sí Aziz, mo kí sister Gbẹ̀mẹ̀lékè, ìwà pẹ̀lú ẹ̀wà, ó wà pẹ̀lú mi, ó wà pẹ̀lú mi, mo ń kí ẹ. Happy birthday sí my beautiful
Auntie Tomilola Agnes. Shopolopo ọdún. Mo kí gbogbo ẹ̀ celebrate July. Despite several polls putting the support for independence, at less than 50%, Uzma Yusuf, a Scottish First Minister, almost 38 years old, mo kàn mọ̀ fi yẹn sí kó lè bá máa gún ẹ lára. Koiki almost 38 years old ló ń control ìlú 5 million. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ kó rí náà nìyẹn. How old ni ìwọ náà? Ìwọ náà ti pé 40. Ó ṣì wọ́n bó ṣe fẹ́ balance pẹ̀lú àwọn politician Nigeria, àwọn mujẹmujẹ, àwọn tó ń fi àwọn family wọn dájọ́. Ṣé irú life yẹn la fẹ́ máa ṣe? Irú politics ẹ̀bà ti gbẹ̀gìrì, àmàlà àti ewédú tó ń ṣe, tó ń sa ògùn síra wọn, tó ń wọlé alúwà fúnra wọn. Tí politician lọ sí ọ̀dọ̀ wòlíì pé èmi ní kẹ́ gbàdúrà fún kí n wọlé. Èmi rò pé àwọn MP wa máa ń lọ sórí ṣọ́ọ̀ṣì pé kọ́ gbàdúrà pé káwọn wọlé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ buy election lọ́dọ̀ ẹ̀wọ̀n kí Boris Johnson ó resign as a MP, our former prime minister. Ó wà lẹ́kọ̀ọ́ hotel ní last year or somewhere around this year, I don't know. Gbogbo ilẹ̀ ṣàmù tó ń gbé wọn máa ń ṣe ṣàkàṣàkà lókè báyìí. Kò ń talking àmọ̀ró èèyàn tó ń jẹ. Tó bá jáde bá gbogbo ibi tó talking sí gbọ́ ẹ̀, ikùn ti tóbi jù. Wọ́n ṣe buy election ní Uxbridge, ní not too far away from Heathrow. Tó bá tẹ̀ mọ́ Uxbridge, tó bá ṣàtìgbọ́ Heathrow ó súnmọ́ra wọn. Kọ́lọ́n jẹ́ ó gba visa kó wá bá mi ní London. Bọ́ mo ṣe visa o, má pè mí pé báwo ṣe máa wọ ìlú yìí sí tó kàn mí. Bí èmi ṣe wọlé, èmi náà mọ̀, ìyá mi ló ṣe wálẹ̀. Down. Nígbà tó máa ṣe buy election, in tí mo rí ni pé wọ́n máa lọ ń kanlẹ̀kùn àwọn èèyàn pé vote for me. I will make sure gbogbo kéèsì yín ní àdúgbò yìí máa gbé lọ sí parliament as your member of parliament. Ṣé mo pé lọ́dọ̀ tiwa? Mo sọ fún yín ní ànákọ́ ni. We have àtikọsílẹ̀ on the 27th la ṣe program which is àná náà ni. We have 18 senators to represent gbogbo ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ wọ́n ti bá wọn ṣe town hall meeting rí? For where? Lẹ́yìn tó bá ti wọlé tán wọ́n sá lọ dànù nìyẹn. Ò ní rí ní rí yáyè ní àdúgbò yìí mọ́. Àfi tó bá tó fẹ́ ṣe ọdún Iléyá, a ní kó màálù sílẹ̀, kó ra jollof rice, kó máa dáná, ẹ máa jẹun, oúnjẹ lẹ wáyé wá jẹ. Ẹ máa jẹun lọ. Adárúkọ Wàsíù Ẹ̀ṣinlókun Sani, òun ló represent ẹ̀yin ará Èkó ní Lagos Central Senatorial District. Àrùn ẹ̀lọ́ Mẹ́kà. Ẹlòmíì nísìn bó ṣe máa gba umura hajj òun ló hajj next year wọ́n ti ń lọ́bì ẹ̀ báyìí. Àwọn wèrè nígbà táwọn aráàlú òyìnbó tó ń fowó ara wọn ra ticket tó ń lọ sí hajj tó ń lọ sí Jerusalem. Senator Tokunbo Abiru, Lagos East Senatorial. Bẹ́lòmíì ṣe máa lọ bá pé ọmọ mi ó sick ẹjọ́, whereas ó yẹ kó kọ̀ lọ sí General Hospital lẹ́kọ̀ọ́ ní ilé àwọn hospital yìí tó wà níbẹ̀. Ti gbàgbó sápá mi lórí kan tó popular báyìí. Mercy kò tọ́jú ẹ̀, kò sówó. Àwa máa lo mi Zemzem, àná òun fẹ́ fi ṣe ìwòsàn. Yes, but ó yẹ kó kọ́kọ́ lọ ṣe MIR scan. Òun ló wọ́n jù ní gbogbo scan. Ìtọ́ bá ti mú ẹ pé kó lọ ṣe MIR scan, that means pé wọ́n fẹ́ wo details in tó ń ṣe. But gbogbo nǹkan làwa ti yí sí spiritual. Bí wọ́n bá sì kìíní sí, wọ́n ní spiritual ni. Dr. Idiat Adebule, òun ló ṣe deputy governor ní Gbàǹbọ̀dé. Òun ní Lagos West Senatorial. 18 of them are representing us in Abuja. 55 House of Reps. Gbogbo wọn jẹ́ 73. Àwọn tó ń dìlé wa nìyẹn. Àwọn tó ń hold wa back. Let's continue.
So the first minister has now made the claim, as he has now published the latest paper from the Scottish government to make the case for leaving the UK. Jẹ́ ṣàlàyé paper yẹn fún ẹ. Now, what about Komani Baba Akintoye ní template? Àwọn tí wọ́n ní understanding. Paper tí mo dárúkọ yẹn, òun ni 35-page paper tí Baba Akintoye náà draft. How we should live. In tí Baba Akintoye draft yẹn is the job of our politicians. The 35 manual ó wà lórí koikimedia.com. The same paper tí wọ́n dárúkọ yìí, tí wọ́n ní first minister òun nìkan kọ́ ló máa draft ẹ̀, àwọn kan lọ́jọ́ máa jókòó pé case àwọn lélẹ́yìí, gbogbo yín wá ní bàbá yẹn ní template. Bàbá dẹ̀ fún wa ní 35 manual paper. Triple DRS mú kí ẹ. But people say no. But tó bá jẹ́ pé òyìnbó nísìn tí mo kọ pé paper nísìn, it's the same thing tí Baba Akintoye náà fún wa. The document proposes an independent Scotland will adopt a similar system for citizenship as Ireland, allowing people born elsewhere, just like ọmọ tó bá ti lè bí síta, tó bá ti lè líǹkì ọmọ tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá àbí ìyá ẹ̀ jẹ́ Yorùbá, it would also ṣe ní gbogbo àwọn areas yẹn. These are grey areas that will be tidied up quickly by policies. Láàrin ẹ̀ náà lọ́mọ máa change policy. Nígbà tí mo dé lóyún ní 1998, there was nothing where the police stop you. Wọ́n dẹ̀ mọ̀ pé mọ́tò yẹn ní insurance. Was change the policy yẹn torí pé wọ́n realize pé it was not viable anymore. Wọ́n upgrade the system mọ́tò ọlọ́pàá. So tọ́lọ́pàá bá dẹ̀ dúró nísìn, kó tó dẹ̀ dúró ló máa sọ pé mọ́tò yóò ní insurance, kò dẹ̀ ní MOT, kò dẹ̀ lè drive ẹ̀ mọ́. Torí it's risk to the society. These are the systems that will happen in a collective effort with people that will be employed by the government. Let me give you an example of how many public workers ló wà ní UK. I might believe because the laptop is far away from me. How many public workers? How many public workers in UK? According to the data in front of me now, Office of National Statistics, 5.8 million employees ló ń ṣiṣẹ́ fún ìjọba. That is a huge number, but they all have different roles. Lára role wọn ni wọ́n máa lọ gbà ló máa apply for visa. Ọmọ 22 years old ló máa wo application ẹ̀. Wọ́n ti san tó máa wò lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti ní wọ́n ti ẹni tó jẹ́ head of that agency ní home office títí dé director títí dé ọmọ tó máa vet application tí wọ́n fi wá wo Wizkid tó ní fún ẹ ní visa. Kò ń ṣe pé bá ti wò bá Yorùbá, Nigeria, bank account, mo kàn fi ń ṣàpèjúwe, ó dà máa fún ẹ 6 months, mo ní fún ẹ. That are part of the government employees. Nigeria náà ní government employee. Lára àwọn wọ́n sọ pension fún wọn, wọ́n ṣiṣẹ́ fún 30 years. Wọ́n serve government. Ẹlòmíì ti kú dànù. Mo rí bàbá gbàgede mọ̀ ní last week. Wọ́n náà àwọn kan pé wọ́n tún fún wọn ní deadline pé ká wá gba pension wọn. Nígbà tẹ́lẹ̀ omi máa tẹ̀tí kó nù wọn.
bí àwọn tó ti bí a pension wọ́n ní pension 20 because let me tell you what is happening. Share pension is the money that túmọ̀ kúrò lólówó yẹn. It's your money. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ní àdèmọ̀ èyí tí wọ́n contribute níbo lọ́ kó sí àti fi jó gẹ̀lẹ́dẹ̀. There is a lot of problem in Nigeria. The system is not working. So, in a nutshell, you don't have any public workers. Inú ẹ̀kọ́ la ti ń gbọ́ nílẹ̀ Igbo, ghost worker. Ṣé mọ̀ pé woman kan tí mo kà lórí Star Radio níjẹta bí jẹrin ní sìmọ̀ràn tí wọ́n job racketeering. Inú ẹ̀ lọ ti máa ń slot àwọn èèyàn tó ń bá wọn campaign káàkiri. Ọkàn sọ sálárì fẹ́ ẹlòmíì inú ilé ẹ̀ ló wà tó kàn ń gba owó every month. And you are expecting a due diligence in governance, you will not get it. So in UK, I'm a sorry, Scotland. This program is not going to be up to 2 hours, so I only have half an hour left. So we are now 1 hour 28 minutes. Mokimomi wa Mary Oloyede, ẹjẹ tó sáré kí àwọn tó ti wọlé. Kenny Olúwọlé Johnson, Moki Sheffield Alabi, Moki Dariwa Samuel Afolabi, and the rest of you that have joined, and the silent listener. KZ 411 Moki Isa, Jamal 419 Moki, Kelly Flex, Shewan Laoye. A lot of people have been to calling me and say they believe about Yoruba Nation now. What? Into my Jacob believe or delay. Remember, I told you, I believe. Owó it di 1,130 strength wà lórí ẹ̀. Tó bá ṣàtì lè máa rí méjì ilé equivalent in naira $2 ní United Nations ní a need láti fi máa jẹun lójoojúmọ́. Monday $2, Tuesday $2, Thursday, Wednesday $2, Thursday $2, Friday ìjọ Jímọ̀ báyìí ó gbọ́dọ̀ lọ jẹun ní ìyá rẹ̀bà kó lọ rọbẹ̀ níbòmí. Mo bí ó ṣe ń ṣe yẹn nísìn. Saturday kò ń ṣòwò internet o, kò ń ṣòwò transport o, and $2 tabanika wo 850 lówó nísìn, so 800 méjì 1,006, that's 1,007. Ọlọ́nìpẹ̀kun ṣé 1,007 lè tó wọ̀ jẹun ṣá pé o kò yà ní búkà, kò ń ṣe pé ìtìyàwó máa dáná nílé tó máa fún lówó èyí tó máa lọ jẹun níta, ṣé 1,007 tó ẹ jẹun? Tó bá ti tó ẹ jẹun fine, but o need 1,007 multiplied by 7, then multiply by 30, multiply by 12. Tó o bá ti lè guarantee yẹn lójoojúmọ́ pé 1,007 yẹn ó máa miss láàrin ọjọ́ méjì mẹ́ta, you automatically included in the 130 million Nigerians living in extreme poverty. Extreme poverty. Let's come back to Wizkid ní máa fi parí program yẹn. Ẹ jẹ́ ká padà sórí Scotland. Nígbà tí ó ti gbé pépà ìjáde nísìn, case gbogbo ọlá ẹni tó bá bí sí ìlú òyìnbó ó máa ní case pẹ̀lú Murphys. Kò dẹ̀ ń ṣe any problem. O kò gbọ́dọ̀ make sure pé case yẹn o monitor ẹ̀ pẹ̀lú lawyer, o dẹ̀ ń lọ fún fáwọn àtàwà ní UK wà lọ bá NPL pé kó case yẹn ti ń pẹ́ ọmọ tó ń fà. Gbogbo àwọn tá ní wọn fi case ọlọ́run bá wa yanjú ẹ̀. Immigration is one of the biggest problems for our diaspora. Àwọn ọmọ tá à ń bí ọ̀rọ̀ ní understanding ẹ̀ bí a ní family kankan ló máa ní understanding ẹ̀ pé bàbá wọn ìyá wọn àǹtí wọn kò níwèé. And the same thing goes in Canada and America and the rest of the world. And there were ní UAE, I don't know how you guys are surviving. Torí pé wọ́n renew stay yìí. Àwọn ará Turkey náà ti ní problem. Wọ́n renew stay wọn ní Turkey. Libya problem wà. Bó ṣe ń lé wọn báyìí ló ń lé wọn báyìí. Àmọ́ ọmọ Nàìjíríà ló wà ní prison. Oman
mo mọ bí pépà wọn kí wọ́n ṣe ń ṣe lọ́hùn. Tó bá wọ Amẹ́ríkà, tó bá ti ra kọjá àyà rẹ̀, ó lè ra máa lọ dẹ̀gẹ́lẹ́ kò má rí nǹkan kan ṣe. UK the same thing. Immigration is a big problem. Gbogbo àwa tí à ń go through immigration, ọlọ́ba àwọn yanjú ẹ̀ àṣẹdùmarè. Let's move swiftly. The paper, ṣẹ́rí paper yẹn tẹ́ ń gbọ́ yẹn, mo kí ẹ Denix, mo kí mọ́mí wa Grace, Alhaji Alabi, mo kí Isa, mo kí gbogbo ẹ̀yin yẹn wá. Half an hour ló kó lórí program, so you have an idea. So by 5:30 exactly, I'm at Marieto. So read the word paper. Kò ń ṣe paper newspaper ló ń sọ. Paper yẹn mean pé in details gbogbo tí Scotland expect báwọn máa ṣe táwọn bá ti gba independent. Wọ́n ní gbogbo Arab country ni or renew with anybody tó bá ti jẹ́ Nigeria. Kò ṣàánú wa. The paper, so tí bá ń sọ pé paper kò ń ṣe newspaper. Paper yẹn mean pé white policy ó ti wà in black and white. Lára àwọn nǹkan tó náà máa ṣe, wọ́n lè wá amend ẹ̀ just like bí bàbá Akíntóyè náà ṣe release the paper fáwa náà 35 manual page bá ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà. Àwọn kan ní bàbá yẹn sọ bá ṣe fẹ́ lọ. Àkànṣe protest because we want the understanding. Mo kí mọ́mí mi Ọlájírè Kóka. Because hatred ti wà fún bàbá tó gbéṣẹ́ yẹn dání. So they don't want to accept it. Ẹlòmíì ò kárí. Ẹlòmíì ò tẹ́ mọ̀ pé wà. But wọ́n mọ̀ torí à ń sọ ní gbogbo ìgbà pé bàbá Akíntóyè release paper fáwa náà. Paper. Kò ń ṣe newspaper. Paper mi pé wọ́n kàn kankan 35 page. Wọ́n jókòó gbọ́pọ̀lọ́ kalẹ̀. And maybe I should just quickly go on my website and just touch on just a brief, tiny, only imagine 2-3 minutes lọ to dásìkò. So Tabani Baba Akíntóyè now read this paper. It is the manual guide for our exit out of Nigeria. Protest nìkan lọ́nà máa ṣe o. Protest nìkan lọ́nà máa ṣe because we want understanding. So I'm going to share my website with you. www. Ti dórí website yẹn gbàrà òun ló wà níwájú. So I'm going to be sharing that now. Mo kí ẹlẹ́ǹkan sí Jaya. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí sùn náà. Olúwaṣeyì Omini Fisayo mo kí yín sà. So website mi ni mo tó ti share yẹn. O lè check ẹ̀ látòrí mobile phone ẹ̀, látòrí laptop ẹ̀, látòrí tablet ẹ̀ fáwọn tó ní. Internet is very expensive in Nigeria, I understand. Kọ́lọ́n bẹ̀rẹ̀ dùmarè kó jẹ́ kí o ṣe é ṣe fún wa láìpẹ́ láì jìnnà. Arákùnrin ni, my wife and children always looking at me like mumu because I always sending money to Nigeria. Ẹ̀yin ni the last generation. Èmi ni the last generation tó máa send owó sílé fún family wa. Gbogbo àwọn bá ń bè. Àwọn tó fẹ́ lọ jẹun ní restaurant. Àwọn ọmọ tó fẹ́ lọ jẹun ní restaurant tó máa cost £50. Tèmi dẹ̀ máa pé £50, that's 50,000 naira. Tí bá send ẹ̀ sí yàn nílé nísìn. Àwọn dẹ̀ believe pé àwọn gbọ́dọ̀ lọ jẹ dinner because oúnjẹ inú ilé kò ń ṣe gbogbo ìgbà ló fẹ́ jẹ. Wọ́n fi order oúnjẹ láti ta. Àwọn ọmọ tó yẹ pé wọ́n lè fi £5 ṣe delivery oúnjẹ wá sínú ilé. Ìwà dẹ̀ máa calculate orí àmà abárẹ̀ tó ní náírà tó fẹ́ fún mi. Mo need náírà fáwọn ọmọ mi ní àárọ̀ ẹ̀ ká fi ṣiṣẹ́ tí wọ́n fẹ́ bá wa ṣe. Wọ́n rìnrìn àjò kan lọ sí outside Ìbàdàn Ọ̀yọ́. Ìrìn àjò yẹn máa ṣe díẹ̀. Àti send sí wọn náà kò ń tó náà ni. Èmi á máa ronú £5 yìí. Mo kí Pinky Dora ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ tó máa mọ̀ mí dáadáa ni ó ní pàdé mi tó ṣọ́ bẹ́ẹ̀ ni ẹ ṣé gan ni. Èmi á máa ronú £5 yìí. Àwọn ọmọ tí wàá ra oúnjẹ £10 kò kọ́kọ́ fi £5 wá deliver. Kí àwọn yẹn ló máa sọ fún pé kó send owó sí Nàìjíríà. Ẹja tètè bọ́lẹ̀. Mo kí Mr. Fab.
So mo fẹ́ sọ díẹ̀ nípa towards Yoruba self-determination paper tí bàbá Akintoye release lélẹ́yìí o. The headline is even Yoruba Nation. Wọ́n máa ní ṣé protest nìkan lẹ́ máa ṣe ni? Ṣé protest nìkan lẹ́ alábòsí ni wọ́n? Wọ́n mọ̀ pé kò ṣe protest nìkan, but it is part of it. Ṣé protest yẹn nìkan la máa fi gbé Yoruba Nation? Ṣé protest nìkan ni gbé Koiki máa fi gbé Yoruba Nation fún yín? They are gullible people. Wọ́n fi bà àrìn àjò yẹn jẹ́ torí pé wọ́n mọ̀ òtítọ́. Mo kí Mr. Olúwafẹ́mi, mo kí mọ́mí wa Eunice, mo kí Uche, mo kí gbogbo àwọn Biafra. Wọ́n mọ̀ pé protest nìkan kọ́ la fi gbà nítorí pé pépà tí mò ń sọ pé mínísítà ọmọ 38 years old tó draft, ṣé irú bàbá 88 kò ní wá ní làákàyè ju ọmọ 38 lọ? Ṣé mínísítà yìí ìyẹn ti Scotland ṣó ní làákàyè ju bàbá Akintoye lọ? Ẹ wo ọjọ́ orí yẹn. Ṣé àwọn kí bàbá Akintoye is 88, ẹ yọ 88 kúrò nínú 38, 50 years clear ní bàbá Akintoye fi jù lọ. The same paper tó ń release nísìn, bàbá Akintoye náà release similar thing like that, but wọ́n ní no, akọ̀pariwo Yorùbá Nation. Wàá rí elite mi, àná mo ti ń wò yín látẹ̀yìn, but mo rí gbogbo rubbish tẹ́ ń ṣe lórí social media, tẹ́ ń bára yín jà, tẹ́ ń ẹgbẹ́ òun ló ní problem. Èyí tó yẹ kó súnmọ́ bàbá Akintoye pé pépà tẹ́ni ẹni dání yẹn, ẹ̀yẹ fèmí kémi máa fi tẹ̀ṣẹ́ lọ kẹ́ fi ọ̀rọ̀ àwa tá ń jà lórí social media sílẹ̀, ìyẹn làwọn gbé dání. Wọ́n ní kankan ṣe. Àwọn 73 members tó jọmọ Yorùbá tó ń represent wa l'Abuja, wọ́n mọ̀ nípa tí bàbá Akintoye sọ. Ta ló yẹ kó gbérù yẹn lọ sí Senate? Ta ló yẹ kó gbé yẹn lọ sí House lórí floor? But they are not going to do that because inú ìbàjẹ́ làwọn ti ń jẹ. Ẹ̀yin media ẹnu yín ò kàn, gbogbo yín lẹ̀ ń bára yín jà. Kí ni kàn wọ́n pẹ̀lú yẹn? Pépà tí bàbá Akintoye draft ni kí wọ́n gbé lọ síbi tó yẹ kó bá wa gbé lọ láti fi máa ṣiṣẹ́. Let's read what Baba Akintoye told us. Yoruba Nation chooses the noble path to his noble goal. A manual of the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocates at home and in diaspora. Àwọn tó wà at home, àwọn èèyàn agree. Àwọn diaspora, àwọn yẹn ti sínwín nínú wọn. Wọ́n ní tí bàbá yẹn gbé dání. Wọ́n ní àwọn tó fẹ́ gbé olórí mi jáde. Wọ́n ní olórí yẹn ìjìnlẹ̀ wọn jìyà wàláì. Ó sọ̀rọ̀ kan ní orí program ẹ̀ tí mo gbọ́. Àbẹ̀sẹ̀ rẹ̀. Ẹ máa kí mẹ́nu lọ sọ́dọ̀ ẹ̀. Ọ̀tọ̀ máa jìyà. Pé ò ní jìyà yẹn, irọ́ ló pa. Bàbá de bọ́ǹkà ní bàbá Akintoye. Ó ń bú Ìgbòho. Ẹ máa jìyà yẹn. Ojú ló ń kọ́ ọmọ Yorùbá. Gbogbo ẹ̀ máa tó fọ́ lọ́dọ̀ yín. That's all I will say. Èmi mọ Turkey dáadáa tó wà yẹn. And I know that in the district tẹ́ ń gbé ní Turkey, mo dẹ̀rù pọ̀ ọmọ ẹ̀. But Ìgbòho nínú Turkey, at least within the Nigerian community, wọ́n mọ̀. Torí pé láàárín pé abẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, àwọn ọmọ tó ń fa idán gidi, wọ́n ń ṣe crime tó ń ṣe kékeré ní Turkey. Wọ́n ń ṣe kí ni mo sọ fún yín? Wọ́n ń ṣe bàbá crime
tó ń ṣe kékeré nínú Turkey. Ọ̀rọ̀ life and death ni mò ń sọ yìí. Àwọn ọmọ yẹn pè mí pé Koiki ó máa pa àwọn ni tí gbogbo bá dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Wọ́n ń ṣe kí ni mo sọ fún yín? Wọ́n ń ṣe bàbá cry àwọn ọmọ Nàìjíríà tó ń pè ní Turkey. Bọ̀bọ́ yẹn bẹ̀ mí pé Ìgbòho nìkan ló lè stop ikú yẹn kí wọ́n máa pa wọn ni. Inú Turkey bẹ́ẹ̀ náà lọ́ máa pa sí o, wàhálà ẹ̀. Bọ̀ mo dúpẹ́ pé Ìgbòho sort problem yẹn out. I won't go into all the details, but àwọn tó mọ̀ nípa kéèsì tó ń gbé ní Turkey wà confirm. But ìjìnlẹ̀ máa jìyà. That's all I will say. Wọ́n ní bàbá Akíntóyè ò ní any paperwork, just as mo kà fún yín ti Scotland àní parí ẹ̀ because of my time. I think lọ 1:43 minutes, 1 hour 43 minutes. So the last 10 minutes mo kàn fẹ́ sọ̀rọ̀ briefly lórí Wizkid nípa àti máa padà wá lórí eléyìí tí máa ṣe lórí software. But èyí tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ó ní pé the paper tí First Minister Scotland ó ní òun propose that the European Union citizen living in Scotland or ní UK before December 31st, 2020, which is 3 years ago, will be entitled to receive settled status in Scotland. Okay, Mr. Frank Dudu, and would automatically be a Scottish citizen if at least one of their parents is Scottish, British, or Irish, or has settled status in Scotland. Ẹ jẹ́ nǹkan ṣe àlàyé díẹ̀ lórí eré àyẹn fún yín. Ìjọ tí Yoruba Nation bá ti dé tagba Yoruba country, the same reference tó ń ṣe tó ń sọ yìí, ọmọ Ìgbò tó bá ń gbé nílẹ̀ Yorùbá tó bá fẹ́ ọmọ Yorùbá will be given the right to live in Yoruba territory and will also have the right to apply to become a Yoruba citizen. There's nothing you can do to that. This is how it will work in a nutshell from immigration perspective. There will be what they call immigration policy. It is all over the world. Kí ló dé tó ṣe fún yín ní ìwé ní United Arab Emirates? Because that immigration control is there. What a capper. Kí ló dé tó ṣe fún yín ní ìwé ní America? What a capper. Immigration ló capper. But in the process of pé a fẹ́ gba country, ẹ lè lé gbogbo èèyàn jáde kúrò nínú country yẹn. Ẹ máa create the immigration tó máa wá máa control the narratives. Now, ṣé cousin tèmi tó fẹ́ ọmọ Igbo as an example, a sọ pé torí pé a ti gba country, àwa ní òun àtọkọ ẹ̀ ó yá wà ti Chinedu, bàbá ẹ máa lọ sílẹ̀ Igbo. It doesn't work like that. A country is not operated like that. Ó ti di banana country nìyẹn. Ó ti di country orí social media táwọn yẹn náà wọ́n ṣe. Ẹ mú tán pè ní country. Okay, ká kọ̀ mẹ́nu lọ sọ́rọ̀ Wizkid díẹ̀ ní sí. Kí ló dé tó ṣe fún yín ní visa kẹ́ máa bọ̀ ní UK? Tẹ́lẹ̀, mo ń bá àwọn tíìmù wa sọ̀rọ̀ lánàá. And it was a fruitful meeting. Ìyẹn àwọn Koikimedia team. Wọ́n sọ fún wọn pé ẹ̀kọ́ mo ní pé ìkànnì wọn ìyàwó ti dé tán tó máa ṣe. Yeah. You know, so they were upset with few things. Wọ́n á ní tó bá jẹ́ pé economy Nàìjíríà dá ní gbogbo tẹ̀ ń torí ẹ̀ bínú yìí ẹ̀ tẹ̀ ní wọ́rì torí pé ìtọ́fin sọ pé a ní culture nìyẹn, a ní ìwà. Mo ní tó bá yẹ pé ìlú òyìnbó ni ará abiṣẹ́ mi sọ pé wọ́n fi ṣe wedding, kí ni kí wọ́n ṣe sí yẹn? Àjọ ń ṣiṣẹ́ ò mean anything. But àwa ní culture. Yorùbá ló máa tẹ̀lé lọ sí the last end of ibi tó ń lọ, kódà kó jẹ́ Kánò ló ti fi lọ ṣe ìyàwó yẹn, wá tẹ̀lé ẹ débẹ̀. Wọ́n ní wá tẹ̀lé ẹ débẹ̀ nìkan, àwọn náà ti wá gbé ọ̀rẹ́ dání, wá gbé mọ́tò, wá ra oúnjẹ, wá ra omi,
wàá ra drink, wàá wá tẹná sọ́kọ̀, gbogbo ilẹ̀ ti ṣe rí. But because of the economic situation now, everybody cannot afford that. Àwọn kan ṣì yàn afford ẹ̀ o láwọn tó lè ṣe níwọ̀nba kéékèèké. Bí a nígbà tó yẹ kẹ́ ṣe jollof rice, gàrí lẹ máa gbé lọ fún wọn pẹ̀lẹ́pà, àṣà tí ń rí gàrí àtẹ̀pà àti kúlíkúlí àti gbogbo ẹ̀ ní pátí nísìn. So when we are now saying that the Wizkid tó fi ṣeré níjọ́ Saturday, ìyẹn ní London, ládùúgbò kan tó ń pè ní Tottenham, I will be there. Bórẹ̀ mi, màá make sure pé mo débẹ̀, kémi náà lọ fojú mi lóúnjẹ. Èmi ò ní wọlé nítorí pé tíkẹ́ẹ̀tì yẹn, when I was checking the ticket, Google máa gbé jáde padà cause ó ti sọ Wizkid. Nígbà tí mo lọ wo tíkẹ́ẹ̀tì yẹn, ṣé pé àwọn èèyàn fowó wo àwọn pípọ̀ ìbáyìí? Ticket on sales today. Nígbà tí mo click lé lórí, ó máa play ní Copenhagen ní Denmark, àwọn ìlú kéékèèké. Mélòó ní Denmark? Àwọn ìlú tó àwọn Scandinavia, àwọn tó wá gbélé lẹ́gbọ̀n yẹn. Àwọn tó wá gbélé bean truck ló dé yẹn 5 o'clock. Bó ṣe wà yẹn, ó ní pension tó máa gbà, ó lè lọ holiday. Mo ò gbọ́dọ̀ tún disrespect ẹ̀. Àwọn náà ni àti mọ truck sound ẹ̀yìn gbàgà so that ilẹ̀ bá máa fi mọ́. Caretaker tó bá dé ibi tó bá da ìdọ̀tí sí lẹ́yìn ìgbà tó ń gbélé yẹn, òun á sáré clean ẹ̀. Gbogbo staircase àgbà amọ̀pẹ̀ àánú bọ̀bọ̀ Ghana kan ló ń ṣiṣẹ́ yẹn. Àràṣẹ́ tá à ń ṣe London nìyẹn. Caretaker, house carer, this àwọn tabawa upgrade díẹ̀ at the nursing, àwọn aṣẹ́ lórí floor as a nursing sister, anesthetic nìkan. Ẹlòmíì ní iṣẹ́ tẹ́lòmíì ṣe ní hospital nìkan ní kókó gbẹ̀jẹ̀ àgọ́gbà blood ẹ̀, torí pé nígbà míì tó bá lọ sọ́dọ̀ GP tó bá complain fún kankan, wọ́n need láti lọ ṣe analysis blood yẹn. But ìwọ tó fẹ́ wá wo Wizkid láti Nàìjíríà, ṣó lè afford ẹ̀? To Scotland is going to come back again. Mo ṣì máa mẹ́nu bà paper tí bàbá Akíntóyè kọ. Ìwọ tó fẹ́ wá wo Wizkid, do you think you can afford it? Especially with the economic situation of Nigeria. Whereas àwọn èèyàn máa dé láti Europe láti fi wá wo Wizkid. Fáwọn tó nífẹ̀ẹ́, the stadium is 62,000. Tó o bá kún délẹ̀ àkùdíẹ̀. But let's find out how much is the ticket. Venue capacity is 62,850. Ṣé o mọ̀ pé Premier League ò tí bẹ̀rẹ̀? But stadium ń pawó. Now, àbúrò mi wà ní Ifọ̀ Axis. Ìwọ wà ní Abúlé Ẹ̀gbá, ìwọ wà l'Ékìtì, ìwọ wà ní Kwara, ó wà ní Ìlọrin lọ́dọ̀ àdúgbò Ṣífùmá. Ṣé revenue tí Wizkid fi wá fún wọn ní bíbá, ṣó máa dá àdúgbò tiẹ̀? Ṣó rí pé mo ṣe ń sọ pé you have the right to love all these artists, but they are not making any impact than pé wọ́n kàn pé wọ́n ní Nigerian but ọmọ Yorùbá ni. Àbí ṣebí Yorùbá ni Wizkid? Àbí mo wrong? Kí lorúkọ ẹ̀ gangan náà? Kí lorúkọ Wizkid gangan? Ìyá lọ́wọ́ orúkọ ẹ̀. Kí lorúkọ ẹ̀ gangan? Ká lè pè by his name. Ṣorí nǹkan tó kọ síbẹ̀? He's 33 years old. Wikipedia dà. Ayọ̀dèjì Ibrahim Balogun ló ń jẹ́, known professionally as Wizkid. A Nigerian singer. That is a wrong narrative. A Yoruba singer ni. But nígbà tó ti pé gbogbo wa ní Nàìjíríà. Ṣé o mọ̀ pé òun make revenue fún UK nísìn? Òun àti UK ti jọ ní good business. Mo kí bàbá wa Kúnlé Ṣítà Ìkárọ̀sà. Àti fẹ́ parí ètò yìí. Wizkid was born on 16th of July 1990, age 33.
Surulere, Ikeja. Ara àwọn tó máa ní ẹ bá ń fún wọn ní visa, UK gbọ́dọ̀ fún wọn ní visa. Bó ṣe gbogbo wọn láwọn fún. Do you know that the concert that has the capacity of 62,850? Ṣé o mọ̀ pé àdúgbò kan lọ́kọ̀ọ̀kọ́ ṣé o mọ̀ pé àdúgbò kan lọ́kọ̀ rọra kọ́ stadium yẹn sí nínú bọ́ọ̀lù ẹ̀yọ kan. That stadium is now generating income for that local government. Ṣé o mọ̀ pé a lè kódà èyí tó ti máa play ní Denmark venue yẹn is 16,000. So that means pé ti London ní capacity ẹ̀ pọ̀. London náà ni ibẹ̀ lówó wà, ibẹ̀ ni gbogbo wọn ti fẹ́ wá play. Davido ń bọ̀ ní January 2nd. Mo kí ọmọ Lubaka. When we are saying that ìwọ tó ń gbọ́ mi, ìwọ ò lè wá wo Wizkid nísìn, ọmọ Yorùbá ni. Britain ló sọ pé àwọn colonize wa, wọ́n ní Commonwealth ni wá, so kí ló dé tó fi fún ẹni visa? Ṣé bá ọmọ Yorùbá ló fi wá play? They don't see it from that angle. It is a business. So Wizkid coming to play in London on the 29th is a business between the British music industry, the local government, because local government might provide security, but only 80 stadium yẹn máa san padà fún that local government. Níbi tí ó stadium yẹn wà, tó ń pè ní Haringey. Ọlọ́pàá tó máa kó jáde, àwọn ló máa sanwó gbogbo ọlọ́pàá tó máa lò. Kò bá jẹ́ 1,000 ọlọ́pàá ni, kò bá jẹ́ 2,000 ni, ara owó yẹn ló ti máa yọ. Wizkid náà ti ní percentage tó máa gbà. Òun àtàwọn team ẹ̀ ló ti máa, àwọn management team ẹ̀. A máa surprise fún yín, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò mi. Mo kàn ṣe fún yín ní background. So, ṣé o mọ̀ pé tó bá yẹ pé àwa náà gbé tó bá yẹ pé àwa náà wá ṣe kí ni? Tó bá yẹ pé àwa náà gbé irú this same 62,000 capacity tá gbé sí anywhere in Yoruba land, ká wá sọ fún Wizkid pé wàá play ní Ifọ̀ ní 62,000 capacity, kò ní wá jẹ́ àwa ará Yorùbá nìkan ni a máa wá wo Wizkid. Àwọn èèyàn máa fly wọnú ilẹ̀ Yorùbá from all over the world. Àwọn tó máa dé lẹ́nìí ti dé. At least mo ti rí Mr. Jollof Rice yẹn ti ń ṣe gbogbo skit ẹ̀. Ó ti ṣe fídíò lórí White Hart Lane station. So gbogbo kinní yẹn a máa freak àwọn tó wà nílé. Àwọn kan máa ní access lóòótọ́, but we are talking about an average person nísìn ló máa lọ wo Wizkid níjọ́ Saturday. Ẹ jẹ́ ká wo ticket. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí wo ticket, okay, ó dára pé mo ṣe the cheapest one. Ẹ máa kọ sílẹ̀. Section 325, row 66, ó máa cost yín ní £65. Unrestricted view. You will be seated together. Section 452, what a break it stadium here to the barest minimum of a if it targeted is a business. This is why I say the empire continue with their business. We can have a better relationship with them and the business continue, but not on the entity of Nigeria anymore. The cheapest is £65. The next ticket is going to be on row 82. It will cost you £74. This means nothing
to the next generation of Nigerians living in UK. 74 pounds is just like 74 naira to them. Ìwọ ló ń calculate exchange rate. And Timmy David, Olushola David in the 80s is 1-to-1. So tó bá yẹ pé nígbà tí in the 80s yẹn la ṣì wà títí di wákàtí, owó tí a fi lọ fi wo Wizkid yìí, tó bá sọ pé 10 pounds ni, that automatically mean 10 naira. Yeah, I think so, yeah. 1-to-1, yeah. Or 1-to-1. 10 naira. But lady, listen, this 10 pounds is 10,000 naira. Or 1,000 naira, yeah, somewhere around there. 1-to-1, ní tẹ́lẹ̀. But a fast track 80s wá sí 21st century. Owó ti di rubbish. Ìwọ wá ṣì ń sọ pé Nigeria máa survive economic wise. Whereas àwọn ọmọ wa tí wọ́n gbé ní UK àtàwọn tó wá ẹlòmíì l'Amẹ́ríkà ti dé, ẹlòmíì ní gbogbo Europe, àwọn yẹn tẹ̀ súnmọ́, àwọn yẹn lè wọ train, wọ́n dẹ̀ lè wọ plane, ẹlòmíì máa drive láti Paris pé Wizkid a máa dé bẹ́ẹ̀ bàjẹ́. It cost them nothing. Torí gbogbo àwọn ọmọ yẹn ló níṣẹ́ lọ́wọ́. Èyí tó wà níṣẹ́ lọ́wọ́, owó tí gọ́ọ̀mẹ̀ntì ń fún ní benefit ní every week, which is equivalent to 15 pounds. Ọmọ kọ̀ọ̀kan títí dé age 16 tó bá dẹ̀ ṣe wà ní continuous. Mo ì tí click lé lórí ṣé mo ní mo fẹ́ ra tíkẹ́ẹ̀tì mi, ó dẹ̀ ti ń lọ, ṣe sùúrù. Ọmọ kọ̀ọ̀kan tó ń gbé ní UK tó bá ṣì wà ní full-time education after age 16, owó tó ń san fún máa continue. Now, ọmọ tó fẹ́ wo Wizkid tó dẹ̀ mọ̀ pé wọn ò níṣẹ́, inú owó tíjọba ń fún á ti máa yọ nínú ẹ̀. Ṣé mọ̀ pé advance ni wọ́n ti ń polówó Wizkid tèmi mọ̀ ní sí by 3 months ni. Now, irú àwọn ọmọ yẹn ti yọ 10 pound yẹn, wọ́n ti yọ sẹ́gbẹ̀ẹ́. Ìmí ìyá ẹ̀ tún máa ń top wọn up, bàbá ẹ̀ máa ń top wọn up. Ìmí a máa bi bàbá ẹ̀ pé kí ló fẹ́ send owó sí Ọlánìpẹ̀kun nígbà tóun náà fi lọ wo Wizkid. Àwọn ọmọ yẹn wá kówó yẹn wá ra tíkẹ́ẹ̀tì. Aṣọ tó máa wọ̀ níjọ́ tó fẹ́ fi lọ ṣe Wizkid, ó ṣẹ̀ máa lọ sí èyí tó bá cheaper, ìyẹn á lọ sí Primark. But èyí tó bá jẹ́ àwọn ọmọ Sisi ológe, wọ́n ti mọ store tó ti máa rà, wọ́n mọ orú àgọ́ tó fẹ́ wọ̀, wọ́n mọ orú aṣọ tó fẹ́ wọ̀ tó máa bá ìgbàlódé. Kò ń ṣèwọ̀ tó ń wọ boss corner, bend it and pick it. Kò ń ṣèwọ̀ tó ń wọ bra tí wọ́n ti wọ̀ nílùú òyìnbó tó gbé wọ Nàìjíríà, àwọn ọmọ Ìgbò tó kó wọlé òun ló fi rà. The next ticket is row 79. Ìyẹn is 76 pounds. The next ticket is row 23. Ìyẹn is 77 pounds. Wọ́n tún wá pé ibìkan ní section golden cycle. Òyìnbó ló mọ bó ṣe ń gbowó lọ́wọ́ èèyàn. Òyìnbó kò lè beat wọn pẹ̀lú PR. Èmi ṣiṣẹ́ ní hospitality industry nílùú yìí for more than 10 years. When it comes to PR, UK is number 1. What will happen become the gold cycle? Unrestricted view. Wọ́n ní tó bá fẹ́ mọ́ ọmọ 16 wá, ó gbọ́dọ̀ wá accompanied by adult, but wá san 88 pounds ìyẹn kankan. Torí wọ́n mọ̀ pé àwọn ọmọ 16 ló fẹ́ wá wo Wizkid. Tìbí gbogbo àwọn ọmọ wa náà lọ ti ń gbọ́ wọn nínú ilé. And if they fall in love with them and they want to go and watch it, but adult máa tẹ̀lé nìyẹn wá. Multiply 88 lọ́nà méjì. The next one, section 245, row 1, instant download, 94 pounds. But, Oshiku. So,
Let's next. Okay, one ticket. Okay, we'll go from here. Now, the next ticket, 88 abi. There is £93 ticket. There is £94 ticket. Floor standing. St. Joe Beauty. Ìyára Adamuki. Àti fẹ́ parí ètò yìí. And 2 hours ti pé ó yẹ ká ti máa lọ. Mo fẹ́ kó ju 2 hours lọ. So jẹ́ kí n sáré parí Wizkid yẹn. Wizkid. There is also £106 ticket. There is £107 ticket. There is £118 ticket. There is £134 ticket. £137 ticket. There is also £162 ticket. There is £165 ticket. There is £170 ticket. There is £206 ticket. Wow. People will buy it. You'll be surprised. Àwọn ọmọ ìlú yẹn, àwọn ọmọ kéékèèké yẹn, they careless. Wọ́n ní owó kankan tó fẹ́ send anybody nílé. Èmi lèmi fẹ́ send £200 sílé. Èmi lèmi wá 10,000 àbí 20,000 láàárọ̀ nísìn. Ká sáré send ẹ̀ táwọn ọmọ wa nílé. Ẹni tó bá fẹ́ send ẹ̀ máa pé àkáǹtì ẹ̀ síta. Ẹ bá fi síbẹ̀. Ọlọ́run bá kẹ́yìn. Àwọn ọmọ ìlú yóò kíá. Tíkẹ́ẹ̀tì ẹ̀ ṣì ń lọ sókè o. There is £212 ticket. There is £220 ticket. There is £238 ticket. Now multiply it by £1,000 naira. That's 200,000. No, Nigeria bill. But she average man surely the Wizkid. There is £241 ticket. There is £273 ticket. There is £289 ticket. And the cheapest and the most expensive ticket is £354. That's 350,000 naira. Èwo ni wọ́n fẹ́ rà ńbẹ̀? Ó rà kankan. Alábàákẹ́ o. Tó ànírè jù báyẹn lọ. Dábàárẹ̀ tó fẹ́ sọ pé Koiki ilé tó ṣe láàárọ̀ yìí jẹ́ ń fún ẹ ní náírà nígbà tó ti náà nídìí náírà láàárọ̀ yìí ẹ jẹ́ ń fún ẹ ní àkáǹtì yẹn ẹ bá a fi síbẹ̀ ká fi ránṣẹ́ sáwọn ọmọ wa tó ń rìnrìn àjò láàárọ̀ yìí kọ́lọ́n bá fi ṣẹ́ṣọ̀ wọn ká á dẹ̀ mọ́ ìta ti fún wọn tẹ́lẹ̀. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀ kò ní ṣe wá láwa nìkan. Èmi ò mọ tíkẹ́ẹ̀tì wọ́n máa rà nínú gbogbo tí mo kọ sílẹ̀ yẹn lórí pé Wizkid máa wá play. But ẹ má worry, ẹ̀yin tẹ́lẹ̀ ra tíkẹ́ẹ̀tì ẹ wò lórí Koikimedia for free. But nílé wọnú ilé ìta làwa máa dúró sí. Torí bọ́ fún mi lówó tíkẹ́ẹ̀tì gan èmi gan nílọ. Bẹ́ẹ̀ ra tíkẹ́ẹ̀tì fún mi pé kí n lọ wo Wizkid, I won't. But I'll be outside of it. Thank you so much, everyone. Táíwò ẹ̀gbọ́n mi mo kí àti parí ètò àjòjì gbogbo ilẹ̀ wa TV. Thank you so much. Ẹ ṣé gan ni mọ́mí mi títí. So that's the account details. Naira gangan mo need bó bá possible ẹ bá fi síbẹ̀ ẹ̀ tó bá so that tí bá máa fi sùn tí máa fi jí because most of them will start moving very early this morning. Torí gbogbo wọn máa pàdé ní 1 or 2 places. I don't want to disclose their location, but Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn lọ ẹ̀ṣọ́ padà. And on that note, mo kí gbogbo ọmọ Yorùbá pé odò àgbèwà Kúnlé Bakers wàá ṣeré. Náírà ni mo ní tó bá possible mọ̀ pé pounds ni mo máa ń fún mi. But ẹ bá ní náírà tí bá rí kí tó lọ sùn màá sáré ṣe nísìn so that at least mo ti já díẹ̀díẹ̀ lé wọn lọ́wọ́ àti gba mọ́tò fún wọn kọ́lọ̀ nǹkan bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn ní ìtókù nìyẹn. Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo wa kò ní sú wa kò ní rẹ̀ wá. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Our right to self-determination will be respected. Kò ń ṣe tìjà tọ̀rọ̀ ọpọlọ ni àti làákàyè and that's what we'll be doing every day. Mo kàn dájí náà ni and I thought 2 hours kò pọ̀ jù. I'll go back to bed now. Àròpọ̀ rí bàbá àgbàlagbà ẹ̀gbọ́n mi dáadáa.
mo ní tẹ mú bọ̀ láti Ondo bí a máa pè é lọ́la ẹ máa fi sí orí DHL ó gbọ́dọ̀ dé bí báyìí àròpọ̀ rẹ̀ mo gbádùn programu 2 weeks ago Sunday nígbà tí ìyàwó mi tẹ gbọ́ pé máa yẹn náà máa ń fọ́nmọ òun ní bí a kólà bí nǹkankan she was shocked mo ní àwọn kéékèèké náà yáwọn tiwa náà mú kóòkì nílé lẹ́ǹkankan ni so lábàwà pẹ̀lú gbogbo wa kò ní fi wá sílẹ̀ we are on the right track let's keep the faith wọ́n ní what God cannot do does not exist ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni nígbà tẹ́ bá gbọ́ àwọn ọ̀rọ̀ dáadáa lágbọ̀ọ́yé tẹ́ gbọ́ àròpá ti gbọ́ ẹ ti gbọ́ dáadáa tẹ́lẹ̀ àwa rí pé púpọ̀ nù yín ẹ ti tún dàbàrà lọ síbòmíì àsun ajá kí ló ṣẹlẹ̀ tó bá ti lè lọ lórí DHL àti FedEx tó dẹ̀ ti wọlé sí ibà tó gbà sílẹ̀ ní bíbà a fi mú pàmínà bàbá àròpọ̀ rẹ̀ ọlọ́ba wà pẹ̀lú gbogbo wa sọ yẹ kémi náà ṣe kéne ẹ jẹ́ kí n rọra padà lọ sórí bẹ́ẹ̀dì kí n lọ sùn padà ó dẹ̀ tún di bílẹ̀ bá mọ́ bàbá àròpọ̀ rẹ̀ iléeṣẹ́ ń ṣe ṣú lọ́dọ̀ tí wọ́n lọ́ọ̀ni èyí ti Canada and the rest of you Ọláyọmí Kóìkì mi ń jẹ́ Koikimedia. Scotland is asking for another referendum with a paper bàbá Akíntóyè náà fún wa ní the noble path to his noble goal towards Yoruba self-determination, a manual of the Yoruba self-determination struggle. Eloka, can you understand it? Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé kò sí ní ta lè ṣe ju pé ká sọ fún bàbá Tinubu kó mọ tó máa ṣe lórí ìrìn àjò ẹ̀yin tẹ́ wà nílé economic wise. Good night from this end. Good morning fáwọn àtàtì wà ní UK. Ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà àbáròpọ̀ rẹ̀ àwọn ṣe fi sùn ni bí àbáyẹn ṣe ń lọ́lé ni ọlọ́ba wà pẹ̀lú ẹ̀ gbogbo ẹ̀yin tó kù náà one love bí àṣà òṣà. Shalom. Good morning. Bye for now.